Àwẹ̀lé ológe, àwẹ̀lé ológe, pẹ̀lẹ́pẹ̀lẹ́ láyé gbà ó, kò sí rọra máa ṣe, gbogbo tí ń dákọ́ ní wúrà ó, rọra fẹ̀sọ̀ jáyé ọmọge. Àwẹ̀lé ológe, àwẹ̀lé ológe, ṣáyé lòun jẹ́ bí iṣu, ó mú lẹ́nu bí abẹ́, ẹnìkan ò jọ ọ́ lójú, kò sẹ́ni tó lè rè bí ata, gàlégàlé ewé ọ̀dán, ewúrẹ́ ló padà fi jẹ. Àwẹ̀lé ológe, àwẹ̀lé ológe, tó bá pọ̀ á máa tán, owó lè fi ní sílẹ̀ o, ọmọ lè fi ní sílẹ̀ o, ẹwà á máa ṣá. Àwẹ̀lé ológe, pẹ̀lẹ́pẹ̀lẹ́ tó ọ lọ́wọ́. Àwẹ̀lé ológe, àwẹ̀lé. Kíní kan dùn tó jóyin lọ, ìfẹ́ ó dùn jóyin lọ ìfẹ́. Nílé ni tàbí lóko, inú ẹbí ni àbínú ará, ìfẹ́ ní ń so wọ́n pọ̀. Ìfẹ́ náà ní kó bá mi lọ. Ìwọ olóyè Elédùà. Àwẹ̀lé wù mí láti fi ṣàyà. Onísìn mú mi sóge torí Ọlọ́run. Ọmọbìnrin rọ̀gbọ̀dọ̀ tọmọkùnrin pàdé lọ́nà tó búkúrú sẹ́kún tó ní bí ọba jáyẹ ẹni a sì jálé ẹni. Káláwẹ̀lé mọ bí mo ṣe nífẹ̀ẹ́ òun sí ni kò ní yé máa fi mí sóge. Nítorí bá sì gbà láàfún nígbà tí ń bẹ kú sí lọ́rùn yóò ṣe tèmi. Ṣàlàkọ́ ìwọ pẹ̀lú ewì rẹ̀ yìí ò tí kúrò ní gbogbo eléyìí náà. Ṣé ewì mo tó ń ké yìí? Ewì ní Ṣàlàkọ́. Dákun torí Ọlọ́run mo nífẹ̀ẹ́ rẹ̀. Èmi ṣàdédé bẹ́ẹ̀ tóbi bí ìbá ṣe pé fẹ́ rẹ̀ tọ́lọ́run fi sọ́kàn mi báyìí. Ó sì wù mí kọ́ ti jẹ́ mi ń hò láti gbà yìí. Dákun Àwẹ̀lé. Ṣàlàkọ́, owó tí mo béèrè lọ́wọ́ rẹ̀ ńkọ́? Mo ti kó fún Àlàkẹ́ látànà. Kódà ọjà alẹ́ mo ti lọ kó fún. Àlàkẹ́ náà ránṣẹ́ sí mi bóyá ohun tó fẹ́ bá mi sọ náà nù. Mo ti kó fún. Èló ló kó fún? 40 ọ̀kẹ́. 40 ọ̀kẹ́ ló wá pè ló wá rẹ́rìn ló wá la gbogbo ẹnu gbàgà báwọn. Ṣé bí mo ṣe tó ìṣógójì ọ̀kẹ́ ló mú mi dúró báyìí ó wò mí ni? Ṣé bí mo ṣe tó ìṣòwò kọ́ mo fi tún ra mi ṣe owó ni? Sówó náà tún. Owó ni. Bí èlò? Ó wà lè bá mi wo ogún ọ̀kẹ́ sí. Nítorí ogún ọ̀kẹ́ sí. 40 ọ̀kẹ́ mógún ọ̀kẹ́ ọjọ́gọ́ta ọ̀kẹ́ láì tí jẹ́ mi o. Tí ẹ̀ kọ́kọ́ jẹ́ mi o náà dàpọ̀. Mo nífẹ̀ẹ́ rẹ̀. Dákun. Gbogbo rẹ̀ dèrè ìdánwò burúkú sí rẹ̀ kò lára mi. Àti sọ kankan mo ò tí ì rówó tó ń sọ yìí náà kò ti fẹ́ sáré máa fọwọ́ kàn la. Ọ̀dà bó wà ní báyìí. Mo ti gbọ́. Mo ti gbọ́. O ṣeun. Ṣùgbọ́n kinní kan ni o má ti máa wá mi wálé ní ìsín o pé bá mi burú. Kí n má wọ wálé. Má ti wá mi wálé. Abẹ́gi ní láti máa pàdé. Sọ́sá onífẹ̀ẹ́ mi. Mo ti gbọ́. O ti gbọ́. Ẹ̀yà mi. Ó jẹ́ kí n tètè wá máa lọ. Ṣé jẹ́ fọ́ọ̀kàn wò náà? Ó jẹ́ kí n tètè wá máa lọ. Kọ́ máa lọ. Láìra rẹ̀ ní ọgbọ́n. Àwẹ̀lé. Ìtí máa ń wù mí àwọn nǹkan tó lè pa mí ni máa ń wù mí. Obìnrin bí wọ́n bá pàdé ẹ̀ lọ́nà tí wọ́n bí ọ́ lè pè só o lè sọ fún àpò o lè. Mọ́mọ́ dásà sóò tiẹ̀ lè ìwọ́ lè tààrà. Ẹ máa wo nǹkan. Iwájú ni wọ́n kọ̀ náwó sí ní àbẹ́yìn. Ní yí lọ yìí. Tí nǹkan fẹ́lẹ́fẹ́lẹ́ ìwú mi láyé mi. Àfi tí ó pa. Àwẹ̀lé. Lẹ́o. Mo lọ láti ìdájú. Mo lọ sọ́dọ̀ àwọn ọ̀rẹ́ mi ní báyìí. Ọlọ́lé àwọn ọ̀rẹ́ rẹ̀. Ẹ̀rín àní má dàrú àbí? Adúrú ẹ̀ bó ṣe rí bọ́gìnì bí ajẹ́ ẹlẹ́kọ̀ọ́ lọ ń jàjẹrin bọ̀. Bá mi ó dùn àbẹ́ jẹ́ bẹ́ẹ̀ kíkan fún yín. Ọkàn fún mi tẹ́lẹ̀. Kádìẹ̀ fún mi. Bá mi fún náà bẹ̀. Yẹ́! Bá mi ọ̀! Yẹ́! Ó ti kú. Lélẹ́ o.
Àwẹ̀lé. a ní o. Èmi ni o. Ìyá wa. Sálàfíà ni ọkùnjọ́ mẹ́ta láti gbé. Láti lu àyínà ni. Ṣé ò wá síta lẹ́bìrì? Àwẹ̀lé ọmọ yín náà mú wá wá. Àwẹ̀lé tèmi. Bẹ́ẹ̀ni. Ṣé ò sí? Ìyá wa, ọkọ àfẹ́sọ́nà Àwẹ̀lé lèmi jẹ́. Àfẹ́sọ́nà rẹ̀. Bẹ́ẹ̀ni. Kò wá sí nílé báyìí ò roko. Ìyá wa, ẹ dákun tó bá dé, ẹ bá ń jíṣẹ́ fún mi pé ọkọ rẹ̀ Àjàdí ó wá wálé. Òun ló padà wá. Ẹ arákùnrin, ẹ ní èmi lọ pa àfẹ́sọ́nà rẹ̀ Àjàdí. Gidi. Àjàdí sì ló kọ yín. Àjàdí ló kọ mi. Òbí yóò jíṣẹ́ yín bó bá. Ẹ ṣeun ìyá wa. Ẹ ǹlẹ́ o. Ẹ ṣeun. Ẹ kílé o. Àfẹ́sọ́nà. Ẹ kúlẹ̀ ìyá tó owó ẹ̀lẹ́ o. Ẹ kú àtàárọ̀ o. Ó kó dùn. Ẹ wá. Orí òrẹ́ wo orí dorí adé. Ṣé wọn bá ń torí mú bọ̀ lóko ní nítorí Ọlọ́run Àwẹ̀lé? Ṣẹ́fọ́ òjò òtù òun ni wo ẹ̀fọ́ tó gbé bọ̀ o tún wá gbé kọ́pá o tún lè gbé rù àbí bẹ́ẹ̀ kọ́. Ẹ má bínú ìyá mi. Wá ń bì. Àlejò wá yín wá o. Ó lóun Àjàdí àfẹ́sọ́nà rẹ̀. Àjàdí òun àfẹ́sọ́nà tèmi. Àpò gbogbo ẹranko tó ní ìwò ìgbín náà yọjú. Àjàdí orí rẹ̀ burú ìyá mi. Àwẹ̀lé ó lóun ọkọ àfẹ́sọ́nà rẹ̀ ọwá lórí rẹ̀ ló burú. Àmì n ò mọ̀. Àwẹ̀lé ẹ̀rí ìwọ ọmọ yìí sì pa mí ẹ̀rí ìwọ ọmọ yìí pa mí ta ni wọ́n ń kúrọ́ náà yín méjèèjì báyìí èèyàn lòun àfẹ́sọ́nà rẹ̀ ìwọ ní ìwọ òrírí orí rẹ̀ ló burú kì í sọkọ rẹ̀ ó jẹ́ rẹ́ra ìwọ ọmọ yìí kọ́ ọ̀rọ̀ rẹ́ra kọ́ ọmọ rẹ̀ ra àjà torí mo wí tèmi tó fún ọ. Egun torí ọpẹ́ mi pọ̀ lọ́dún ni lóko kòkó mi ìwọ náà mọ̀ pé lọ́dọọdún lèmi máa ń sọ fún ọ pé kọ́ ọ bá ń pe àpèjẹ pé mo fẹ́ dúpẹ́ fẹ́lẹ́dùà sọ wá rí tọdún ni àbọ̀ ọ̀gbọ́ ọ̀rẹ́ mi tọdún ni ó tún yàtọ̀. Kò sí wàhálà Yorùbá náà ló tọrọ pa fún òwe Yorùbá sọ pé ẹ̀dá tí kò mọ onírò kò ní tẹkẹni ni mo pẹ́ dá ìdodo ọ̀rìn kò ní lè mọ pẹ́ dá. Yọ̀dà fún ọ mo wá fẹ́ dúpẹ́ tọdún ni mo fẹ́ kó lékè nkà mo fẹ́ kí ara alé wa mo fẹ́ kérò ọ̀nù ó yà kí kálukú ó jẹ kí kálukú ó sì mú. Mo jẹ́rìí rẹ. Sọ wádìí àkóso tí mo lọ ṣe tọdún ni bí mo ṣe ní mo fẹ́ kó yàtọ̀ mo fẹ́ pín ẹran ìgbẹ́ kó lọ sálálú mo fẹ́ ta àwọn èèyàn lọ́rẹ nínú ìlú wa kí wọ́n mọ̀ pé èmi ni. Eré tó yàtọ̀. Ọmọ tí mo fẹ́ kọ sí sọrí wọ fúnra rẹ. Ó mọ̀ pé àgùntàn tó bá já yín yóò tẹkẹni. Má pòwe. Jẹ́kí n pòwe Yorùbá yóò tọrọ pa fún òwe. Ọ̀dà àgùntàn tó bá bájá rìn yóò jẹgbẹ́. Ìwọ náà máa jẹgbẹ́ rìn. Ọ jẹgbẹ́ àwọn náà máa jọ wá jẹgbẹ́ rìn wọ́n padà jẹgbẹ́ rìn. kò yí ọ. Wọ́n mọ̀ pé èmi Ìṣọ̀lá olókùn kùkú mo tún gbá lọ́dún. Àlàkẹ́ Àwẹ̀lé sórí ibi òde tá a lọ nílọ̀gbẹ́ a jọ lọ ni. Dàrọ̀ kò ní wàrà. Àwẹ̀lé. Ṣé mi? Ìwọ bó o. Ọ tẹ̀lé pè mí. Èmi náà tiẹ̀ ní pè ọ́ torí mo rí i pé ọ̀ọ́yẹ lẹ́yìn tí mo lè bá sọ̀rọ̀. Ọ̀rẹ́ mi o mọ̀ pé àgbàlagbà ti ń sáré inú ẹ̀ kan bí nǹkan ò bá máa lé a sì máa lé nǹkan. Èmi tí mo dúró ó ní tí mo rí tí mo dúró yọ̀dà fún ọ. Kí ló ṣẹlẹ̀ o Ìṣọ̀lá? Àwẹ̀lé yọ̀dà fún ọ. Sọrí èèmọ̀ lọ́rẹ́ mi ní sì wá ń fojú sọ ẹ̀ńfẹ̀sẹ̀ ọ̀wá dúró tì mí. Ò tán kankan fún mi tẹ́lẹ̀. Ó wá dìgbà tí n bá wí fún ọ ó dọ̀ yẹra fún mi. Ìṣọ̀lá sọ ohun tó sọ. Má bínú sọrí ọ̀rẹ́ mi ni gbọ́rọ̀. Àwẹ̀lé inú mi dùn pé èmi rẹ pàdé lónìí ọ ní ṣubú dànù. Àmín. Sórí bí mo ti wà láàrin ìlú yìí mo jẹ́ ọ̀kan lára àwọn tí Elédùà bùkún èmi ni wọ́n ń pè ní Ìṣọ̀lá oníkòkó. Mo mọ̀ pọ́ tí mo gbókọ̀ mi. Ìjọ́ mi ìwà máa ń bẹ tí ó jẹ́ pé àyè máa ń wà kì í sọ̀rọ̀ ọ̀rọ̀ a máa wà ń gbà míì tí ò ní sáyè
ìyá dúpẹ́ lọ́wọ́ elédùà. mo wá dúpẹ́ fún elédùà tó fún èmi rẹ láàyè lónìí pé ká pàdé á tún wá pàdé ó tún wá jẹ́ gbàgede láti tún pàdé yóò dáa fún ọ ní ṣubú dànù. àmì o. sórí látijọ́ tẹ̀ tí máa wú ọ láàrin ìlú wa ọ̀rọ̀ rẹ bí tí máa rí lọ́kàn mi ṣe ń sọ fún ọ. ìmọ̀ ṣe mí bí ìgbà pé mo lọ sójú ọ̀run báyìí mo wá napá mo nasẹ̀ mo wá sùn nǹkan kan ò ṣe mí inú mi á máa dùn láti inú báyìí a sì máa dùn dé ẹ̀yìn tó túmọ̀ sí pé ó wù mí kémi pẹ̀lú rẹ̀ kájọ dúró báyìí gẹ́gẹ́ bí tọkọtaya. ó wàá mú mi lọ sílé lọ bá ìyá mi rẹ bọ́ọ̀fẹ́ mi. sọrí bó ti ń tẹ báyìí tó ń tọrùn báyìí tó ń torí báyìí ló máa ń wù mí jù lọ́rọ̀ ẹ mo ti fẹ́ràn rẹ jù. tí bàtẹ̀ wàá fẹ́ yàn á jẹ́wọ́ ègùn lásán láàṣẹ kíkẹ́ ajá yìí. tó o bá wá lè gbà fún mi jẹ́ ń sọ fún ọ o wo gbogbo etí aṣọ mi yìí ọmọ ló kún bẹ́ẹ̀ tó jẹ́ pé tí n bá bàlẹ́ ọ lẹ́ẹ̀kan ìgbà tó bẹ bímọ báyìí mo mọ̀ pé mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ léèbí òbí kan yọjọ obìnrin méjì tó wá ṣẹ́kù ọkùnrin ni ó jẹ́. tí n bá wá bímọ mẹ́ta ọ̀hún o kí làwọn máa ti. tó bá bí mẹ́ta ọ̀hún èmi ò mọ jẹ́ bàbá mẹ́ta ìwọ ní wàá mọ jẹ́ ìyá ẹ̀ta òkú. kò ní yọ o sì ní ṣoríire. elédèkéde ṣé kò kọjá ìrìn lérí bí. àwa náà dá lọ́dọ̀ wa. mọ àná lórí fún. ó wo mí sí ọ ni ó wá láwọn ṣàwáwò àwọn ẹgbẹ́ rẹ̀ ń tà ó wá jẹ́ èmi ó ti wá kọjá ìyẹn látẹ̀ni lọ kò sì ní yọ àtọ̀lé òpònú. wà awẹ́lé kódà ìwọ lé lọ èmi náà ń lérí mo mọ̀ pé ọ̀rọ̀ èmi rẹ kì í tún sò nínú. eégún já lọ ó ti gbé mi jùbú. kódà ọbẹ̀ mi lé o. mo dúpẹ́ pé ìyá rẹ̀ ń bẹ ní ìnísìn òfin tí bá fi lélẹ̀ bàbá ẹni tí ó yí padà kò sí mo wá fún ọ ní ọjọ́ 9 péré mo fẹ́ rí ìyàwó rẹ nílé yìí mo fẹ́ rí ìyàwó rẹ náà dé yìí ṣé ọ ti dàgbà ju ẹni tí fẹ́ yàwó ni àbọ̀ kéré ju ẹni tí fẹ́ yàwó ọ bèrè nù tán ńgbà pélé sí mo ti fẹ́ yà rẹ kódà ọmọ yàdí wọn pè mí kí ni bíbó mo ní ọmọ yàdí ni wọ́n pè mí bó ṣe yà mí tó gbà mo fẹ́ yà rẹ tọ́ ọ bá mú obìnrin wọ ọ̀dẹ̀ yìí láàrin ọjọ́ 9 èmi wà fẹ́yàwó fún ọ ìbájọmọ játọ́ ìbájọmọ watọ́ ìbájọmọ latọ́ ìbájabirun ìbájọ dẹ̀ ìbájẹ tí fàyàfà ìfẹ́yàwó fún ọ ọ sì gbọ́dọ̀ fẹ́ tèmi nu ìwọ náà lóge wúwo ọmọ rẹ kéde káàkiri àdúgbò ọwọ àwálé ọwọ máa sọ pé ẹ̀gbọ́n rẹ o wọ́n ní kò tí ì fẹ́yàwó ẹ̀gbọ́n rẹ o ẹ̀gbọ́n ni wọ́n pè káàkiri ṣé ìwọ ọmọ tí wọ́n pè lẹ́gbọ́n ni èpè tí ò lè ṣe náà ń pè bẹ́ẹ̀ mo sì mọ̀ pé ìyá yín òun náà nífa gbogbo ẹ̀ ọjọ́ 9 tó bá kọjá ní bàbá mi kọ́ ló bí mi bí ìbá fún níyàwó tagbátagbá tí wọ́n ní sọ yìí. ẹ wí ìdá ṣàlàkọ tàlàrí bá wí amúnibú ni ẹran bíye sọtán nítorí ìfẹ́ ń gbọ́ ni mo gbọ́ òun ìwọ ń tiẹ̀ sọgbà ogun tí bàbá yín wí kalẹ̀ àti wo òpònú náà àgbé owó bí ayé orí igi ọgbọ́n tí a wí àbá ọ̀gbọ́n ẹ sì jọ ń jáde ní ẹjọ́ rìn ní ọmọ àti wọlé ọmọ àti jáde rẹ̀ sọ́tán ọgbọ́n sálàkọ́ àbá rẹ̀ kàn tiẹ̀ pé ń jatọ́ ni oṣù ara ni èyí ń ọ̀kẹ́ mi sọ́ra súké tọyọ ńwájú tọyọ lẹ́yìn ni wọ́n mú wá fún ọ tó sì gbọ́dọ̀ kọ́. ẹ̀gbọ́n mi ṣe rí irú rẹ̀dẹ̀rẹ̀dẹ̀ tẹ̀ ń kó rẹ̀ mi lánú léyìí ṣe ti rí irú rẹ̀dẹ̀rẹ̀dẹ̀ tẹ̀ ń kó rẹ̀ mi lánú léyìí mọ́ mi bá mi ẹ mú wàhálà ara yín ẹ̀gbọ́n mi ò níyàwó fẹ́ ṣé ẹ̀rọ mọ̀kàn tán wọ́n lé ká mo sì mọ̀ pé bọ́n fò tán déyẹ tán lálàá ọmọ òun ò lè fẹ́ wọn. sọ̀wọ́ wèrè. ẹ dákun ẹ jọ. ṣé ẹ̀rọ mọ bàbá bí báyìí ní ọmọdé ní olóhùn rìn ní ọmọdé ní olóhùn rìn ní ọmọdé láì rí ẹgbà. pé èmi àti bọ̀dá mi ti sinra wa lọ́lé wọn bí ẹ̀mẹ́rin jẹ́ ká wọlé báyìí wí ti lọ́dà mi sí wàhálà. kò rí ọ ni. ojú tí ẹ̀gbọ́n mi ẹ wò ẹsẹ̀ wọn ọlọ́run ló ní amọ́mọ́ rẹ̀. ọmọ
kọ̀mọ̀ bá ti ń bọ̀ jàre bá a ṣe yọjú báyìí kò ń gé omi la tí ó sì bẹ̀ wá a sì láti gbọ́ ó tún ń dá lẹ́ńlẹ́. ọmọ tí mo rí àkíbá yìí. bẹ́ẹ̀ni. ibo ló gbé wọ̀ ọmọ lẹ́fẹ̀ẹ́ yìí wọ́n abẹ́mi lọ́ọ̀dẹ̀ sàlàkọ́. abẹ́ ti yí kiri bí odò ibo kọ́. odò ibo tún kàn yín ni bí gbogbo ọkùnrin ìlú yìí wọ́n lé lẹ́gbẹ̀rún tó ṣe pò nìkan ṣoṣo ọmọ ní ọmọ yìí ká ní ọmọ ṣàyàbá ibo ní gbé sàlàkọ́ èsè lọ́ọ̀dẹ̀ tèmi o kò lè gbé yìí wọ́n abẹ́mi ńlé o. kò sí yóò kàn mí ò bá jọ mi dà kọ́kọ́ ò bá jọ mi dà kẹwàá ò bá jẹ́ kejìlá kọ̀tùmọ́bìnrin wọ̀ ọ̀dẹ́ mú. ẹ dákun sí mo lè sọ̀rọ̀. ọwí. bàbá mi ìyá mi. ẹ wí. ẹ ṣeun ẹ bá fẹ́ dáa fún àìní dárú ọ̀rọ̀ ilẹ̀ àmọ́ báyìí ni mo ṣe nǹkan mi ò yí padà ju aláyé ti dáyé ẹ sì ti bí mi ná mo ti gbọ́n lóòótọ́ mo sì mọ ibi tí mò ń lọ ṣé ẹ rí ọjọ́ tí mo ti gbọ́njú pé èèyàn ọmọ obìnrin báyìí gbá mo fi ń lálà mo sì rí pé ọmọ tó wà lára rẹ̀ tó jí ọmọ mi mẹ́wàá ni wọ́n ọkùnrin 5 obìnrin 5. táyé lè hàn. ẹ̀gbọ́n mi ẹ mọ̀ pé bẹ́ẹ̀ mi bá lálà a máa ṣe. sàlàkọ́. ọ̀dà. ṣé wàá rí ibi tẹ́mi ń lọ òun ni mo dé ń wo gbogbo etí bá mi sọ pé báwọn bàbá rìn mí ọmọ ń jatọ́ ọmọ ń mutọ́ ọmọ ń watọ́ sẹ́mi náà ni wọ́n fẹ́ gbogbo àwọn ohun. ẹgbẹ́ yìí náà àfọ̀bálẹ̀ ẹni ẹ wá bàbá àbèjì fún mi tó gbé kan sí mi tó gbé kékan sẹ́yìn ẹgbẹ́ kòtò sí yàrá yìí kí n yé èsè. bẹ́ẹ̀ ni ẹ fẹ́ fabuké kòtò ni wọ́n gbẹ́ fún wọn. torí mi ò ní gàgà sí mi. ẹ lọ ṣe tẹ́ ẹ ní ṣe bí wọ́n ṣe mọ wínú wọn ò ní jí ẹ wí. mo fi ìyá rẹ pamọ́. ọlọ́ọ̀ ẹ̀ nígbọ́ bá mi ṣe ẹran tí mo sọ fún yín láàárọ̀ ẹ dákun ẹ tètè ẹ wá lọ bí tẹ fẹ́ lọ ẹ bẹ mi wá owó tẹ ẹ sọ ẹ dákun ẹ fi ṣe àwọn pé mi sì tún kéré ẹ fi ẹ dákun ẹ dákun. látòní ẹ lọ mọ́tò béèrè owó lọ́ọ̀ mi mọ́. kódà tó o bá sọ́ra tó o bá gbóúnjẹ rẹ síbi tí mo gbóúnjẹ mi tó o bá jókòó lọ́ọ́ máa lè ní mi torí ó dàbí pé ọmọ ìyá awùsá ni wọ́n fẹ́ yà èmi ó bá sọ̀rọ̀ gidi ní kọ̀rọ̀ ọwọ́ nínú àwọn ojú àwọn òbí wa ọwọ́ ń sọ nǹkan mi owó aṣọ rẹ tó bèèrè lọ́ọ̀ mi ó ti pé èmi ń jáde lọ o ní agbára Ọlọ́run ọkọ tí wọ́n fún ọ ọkọ ń jatọ́ ní ọmọ jẹ ọ wà wá bàbá àbèjì bí yóò ṣe gbé pọ̀n rí ọ wà gbẹ́ kó tó yára èmi ń jáde lọ. ọlọ́kọ́ ìṣẹ́jú lẹ́sẹ̀ ẹ bá mi gbọ́ ọmọ mi nínú ilé yìí inú ilé yìí lẹ́wà lọ́rọ̀ ọkùnrin sókun ọmọ pé sàlàkọ́ náà ti bá ṣé ó lè ṣe. ó lè ṣe. ó dá ń gají. à ń jò ní lábẹ́ aṣọ ògbóná rẹ̀ ṣe ní rú ṣe ní rú. ẹ á jẹ́ pé kọ̀jọ́. kọ̀jọ́ bíbò. àní kò fi kọ̀jọ́ ọ̀sẹ̀ kò fi wà á ń wò jù báyìí lọ tó ti lé mi kì. ẹ̀gbọ́n mi ṣé o sì ń kankan. kò sí nǹkan kan o. èwo lẹ wá ń kúrú tẹ nǹkan tẹ ń bẹ̀rẹ̀ tẹ ní o ta lẹ wá ta lẹ sọ. kì í ṣe torí nǹkan kan mo ṣe mú ọ wá yẹn ni. torí kíni. àwẹ̀lé ni mò ń wá ibi tá a sì ti pàdé rè. ọ̀dà. wo tí mo bọ́ sọ tí a fi kó lé owó ẹlẹ́gbẹ́jọdá yín àjọ tó ọlọ́ọ̀ná tí wọ́n ní dandan àwọn ọgbà lọ́ọ̀rẹ́ lálẹ́ tó o bá ti ṣe tí mo gbé fún ọ ní ìsìnkú ọ̀sẹ̀ dáa kó o bá àwẹ̀lé sọ̀rọ̀ kó sì gba tèmi lẹ́sẹ̀kẹsẹ̀ èmi náà ò ní fún ọ bó sì pariwo lè lé ọ lórí ilé àjọ pa ni. tíbọ̀ kókó sẹ́sì lórí ni o. kí ni ẹ rí pẹ́ tẹ̀ bọ̀ ń bẹ̀. sí ọ̀rọ̀ tèmi ní ọ̀padà ṣe kán yìí. àgbẹ̀. ó lè ṣàlàkọ́. látàárọ̀ tá a ti dúró ní ọ kí ìyá akọ rẹ ni. ẹ̀rọ kí lorúkọ wọn. àbúrò mi nù Làbákẹ́. àti Làbákẹ́. aya wa o. aya ibi tí bò ó mo tí ì lọ́kọ ọ̀rẹ́kùnrin mi lásán lọ́gbọ́n yìí. ọdún gbà mí ti fún mi. kọ́tán ọ̀rọ̀ á sí èrè èèyàn ní yàtọ̀ ṣùgbọ́n o àbọ̀ wa bá ní ti ní. àwẹ̀lé àbíkínlẹ̀ ni wọ́n ti ń pè ọ́. àwẹ̀lé omidan kan ṣoṣo nílùú wa yìí. bàbá ńlá wèrè tààrà ni ọ́. ọyọ lẹ́nu ò tí gbọ́n kankan tí ìwé bá ṣe wèrè olórí burúkú ẹ̀dá ìwọ yanu pàgà kì í ṣẹyà pẹ́ ẹ̀rẹ́ mi lásán kì í sì ṣẹ̀bi ẹ̀ mọ yanu o mo sì mẹ́yẹ bọ̀ lápò ní tí ì dé o kí ni gùn ọ kí ni ju ọ lọ́wọ́ tó fi dóde kí ló rù ayé àtẹnìkun òru kí ni tọ́mọ ẹgbẹ́ mi sọ̀rọ̀ yín tọ́mọ sí báyìí tọ́mọ jó lórí ìrìn láì rí lù adélébọ̀ tí ń pera rẹ̀ lọ́mọge ìwọ kí ló wú ẹ̀gbọ́n mi gan lára rẹ̀ ìwọ náà wọ ọmọ tí ẹ bá yẹ pé gbé èyàn ò sì fẹ́.
ẹ gbọmọ lọ nínú ọwọ́ wa gbẹnu rẹ ọwọ́ àpẹẹrẹ rẹ lómi dán. Sàlàkọ́ ṣé wọ́n lọ gbé wèrè yìí wá kókó wa máa sọ̀rọ̀ sí i. Tó bá jẹ́ pé rẹ̀ kọ́ ooo tí a ti kàbí sí n ò lè sọ̀rọ̀. Ẹgbẹ́ mi ẹjọ́ fún wẹ́rẹ̀ lẹ́sìn èmi olúwèrè wọn ọ̀kọ́ lé yín wọn ọ̀fẹ́ nu ẹjọ́ náà wọn ọ̀kọ́. Wo níjọ́ tí èmi àti ẹ bá tún rìnà pàdé ara wa níjọ́ tí èmi àti ẹ bá tún rìnà pàdé ara wa sọ̀rọ̀ mi gan tó ń gún ségi ara tó ń jí láì rìlù ọmọ kò fún yẹ. sọ ẹ̀yin ìpàdé yín dilé bẹ́ẹ̀ ni mo sọ fún yín ìpàdé mi àti yín dilé. Tó bá wá yá sí wọn ni àwẹ̀lé burú wọn lomi dá burú. gbọ́ wọ ọmọ ẹ̀kọ́ bẹ́ẹ̀ lò náà. Ó gbàbúrò rẹ wá sí yìí láti wá bú mi ní àbí. ó bú ọ èmi ò ní ò bú ọ. O ò lè wọ́n nípa tí o wá ń sọ̀rọ̀ sí mi fún ìtọ́ wa ṣe èyí ó ti tẹ́ o ó sì jọ láàrẹ̀ ọmọbìnrin náà jọ láàrẹ̀ o tí n bá bò mọ́lẹ̀ tí mo bò pẹ̀lú eléyìí. ó tiẹ̀ lè bò mọ́lẹ̀ dákun n ò rò pọ́ tiẹ̀ bá gbélé gan. wọ́n pẹ̀lú ta ni èmi ò fi ọmọ. bó ló ṣe ń sọ̀rọ̀ bá tí mo ní ọmọ máa sọ ọmọ náà rẹ̀ ó ṣe lè sọ pé ò ní jáyà mi kò dáa bó ṣe ń sọ̀rọ̀ kò dáa tó fẹ́ pa mí ni. ìfẹ́ rẹ mo ní ìyẹ́ pé mò ń torí gbogbo nǹkan tèmi náà ti ń ṣe fún ọ. ọ̀rẹ́ owó tí mo béèrè lọ́wọ́ rẹ ńkọ́ owó tí mo béèrè lọ́wọ́ rẹ. sówó èló tiẹ̀ nínú ìwọ̀n rántí mà. àpò mẹ́ẹ̀ẹ́dógún. àpò mẹ́ẹ̀ẹ́dógún. ọ̀dà títí ọ̀túnla ọlọ́run pèsè àpò mẹ́ẹ̀ẹ́dógún àwọn òbí mi ń dà mí láàmú ni àárọ̀ ìgan tá a sọ kó ń lẹ́nu mo ṣe ní kó náà tẹ̀lé mi kó tún wá bá ń bá ọ sọ̀rọ̀ wọ́n níjọ́ 9 péré làwọn fún mi tí wọ́n bá ti máa ya wálé báyìí gbàgbé ẹ̀ nípa àwọn ọlọ́mọ ẹnìkan wá fún mi láti ibì kan wọn ò sì lè fẹ́ nìkan kan lẹ́yìn rẹ̀ òdodo tó wà ń bẹ̀nu. títí ọ̀túnla kò dà fún pé owó náà pẹ́ o tó bá ti máa pò mẹ́ẹ̀ẹ́dógún ọ̀hún bọ̀ kó o sì fi àpò mẹ́wàá kù. torí àwọn owó tó wọn máa béèrè lápò yìí kì í ṣe pé ó fi bẹ́ẹ̀ pọ̀ jù náà wọ́n wá sá wá náà ni títí ọ̀túnla. ìpèsè yìí tó ṣe àwẹ̀lé ọjọ́ ń lọ kò jẹ́ tètè yẹn yìí tó fẹ́ yàn àwẹ̀lé sí kíákíá àwẹ̀lé ológe àwẹ̀lé ológe tó bá pọ̀ á máa tán owó lè fi ní sílẹ̀ o ọmọ lè fi ní sílẹ̀ o ẹwà. Tani. yéé ya. Kí ló dé? omi lẹ́dẹ̀ àbítọ̀. Kí ló jọ? Ta ló béèrè? Ta ló béèrè? Kí ló ń wá? ìyàwó mi mo wá. Ìyàwó rẹ? Ìyàwó rẹ èwo? Ìyàwó rẹ wo ló sọnù tó níbí ni kò wá ń wá? àwẹ̀lé ni. àwẹ̀lé? àwẹ̀lé tèmi. Irọ́ ló ń pa ó lè ní ọ́ torí bẹ́ẹ̀ ṣe mọ́ sí ẹ̀yìn ọmọ olè nu tẹ́mọ̀ yọ kọ́rọ́kọ́rọ́ wọnú ilé oúnjẹ kí dájúdájú ara àwọn tó máa wá káàdì ẹ̀ wá ń bì ní ọ́. irọ́ ìyá ẹ wò mí ẹ wo ọmọ ẹ wò tòkè tílẹ̀ mọ́ wà ń wọ̀n èmi ò lè wọ́n ìjà lè ràn wá. rárá ẹ tí ń jalè ń kọ́ wájú orí ni tòkè tilẹ̀ lọ́wọ́. ọ̀dọ̀ ẹ má bínú àwẹ̀lé mo wá wà. àwẹ̀lé tèmi. èmi ló wá mú ọ tó òrin ojú ilé tó wọlé tààrà tó wá jẹ́ pọ̀npẹ́gẹ́ ẹsẹ̀ gan-an kí ni. tèmi bá ní kí n gba wájú ta lẹ́ǹkùlé ni kí n ti yọjú so mo ti lẹ̀kùnlẹ̀kùn sórí àgànrẹ́dì yín ní gan tí wọn mọ̀ pé ẹ̀yin ni wọ́n wà fara kó omi lọ́dọ̀ yín bẹ́ẹ̀ bá tiẹ̀ bá ń bá sọ̀rọ̀ torí bí ṣe máa ń ṣe gbígbà tí ò nífẹ̀ẹ́ mi ní máa ṣe mí sì nífẹ̀ẹ́ kò sí mo lè kú nítorí àwẹ̀lé bẹ́ẹ̀ ṣe ń wò mí. àwọn kókàn mọ yánrí fún ẹ̀yìn náà lọ́rùn. torí ńgbà tó ní àfẹ́sọ́nà rẹ ni nǹkan lóde mi ò bí ọ pé sọ ti gbà pé wọ́n fi ọ. ọ ságbà pé mi ń ṣe wàhálà pé farabalẹ̀ gbà náà ni. kí ló kọ ẹ. tẹ́lẹ̀wọ́ ló kọ rẹ wà ní. Sàlàkọ́. Sàlàkọ́. àwọn bàbá alágbẹ̀dẹ. ọmọlé dáadáa ni ọ. wọ́n bọ́ bá sọ̀rọ̀ bọ́ bá dé kọ́lọ́ ń jórí rẹ̀ ọ̀rọ̀ mọ́. ọlọ́run jẹ́ ẹlẹ́dàá mi ọ̀rọ̀ mú bẹ́ẹ̀ ti rí. àmọ́ bọ́bá wá dijọ́ mi ìbéèyàn bá ń wá yàn bọ̀ èèyàn mọ́ gbójú ilé ni tàbí béèyàn bá sì gbọ̀nà ìkùlé yọ̀ wọlé tààrà ni tọ́lọ́lọ́mọjà aráàrin fẹsẹ̀ sí irú ìrìn tó ìrìn tán fi mọ́ dirú olè léèyàn lórí ni. ẹ̀hún bí mo ní wọlé náà ni mo ṣe kò gẹ́ omi. a sì dúpẹ́ tí ìsomi gbóná lẹ̀dá ọba àsomi gbóná tèmi ọba mi. àdúpẹ́. ẹ ṣeun. ẹ ǹlẹ́ o ẹ ṣe ìyá mi. ẹ kílé o. òjijì wa ni kí wọ́n gbé sí. èmi ò lè sọ wọ́n sábọ̀ rí. ọ̀dà. tó bá ṣe jí ọmọ gbọ́. bóyá ẹ fẹ́ràn sùn o. wo arákùnrin máa lọ
jẹ́ ń bá ọba sọ̀rọ̀ náà bí n bá bá ọba sọ̀rọ̀ bọ́ bá yá ọ̀rọ̀ sunkọ́ ní kàn báyìí. alọ́gẹ̀dẹ̀ ló pa ní sùn. mo ní ọmọ lọ àbókùn kan mí bẹ́ẹ̀ ni. ọ̀dọ̀ ìyá mi. ǹlẹ́ o. ẹ ṣé o. kílé o. ó rí bí ìgbà náà lẹ àbí bò wá ní ní ìsìn gbogbo ọ̀rọ̀ ọmọ ń kò yéèyàn àpò àmọ́ kókó ẹni ó fẹ́ fẹ́ ní ìsìn báyìí èyí tó ní ilé ìsìn ọlọ́mọlé alágbẹ̀dẹ lò àbí bò wá ní. Alákẹ́ mo sì wá ní o wọlé kó jẹun olóòjẹ mo tún lè jábọ́ sí iwájú ilé ká sọ̀rọ̀ ó ní àfi ká máa bọ̀ wá sẹ́ǹkù lẹ́yìn náà ni ṣé kò sí o. Awẹ́lẹ́ Awẹ́lẹ́ mi ló mọ̀ pé ọ. Mẹ́ta ló pè mí ọ̀rẹ́ mi. Awẹ́lẹ́ igi ilé ò dáa ayọ́nà tọ́wọ́n ò dáa ayọ́nà ìwúlá àwọn tí ó ṣe oúnjẹ tàbí ká ní ìwúlá àwọn tí ó ṣe ìjìnà gan. Kí ni tí mo gbogbo àwọn àsàmọ̀ tó ń pa kò yé mi. Ìtumọ̀ àsàmọ̀ tí wọ́n pa ni pé kò lọ mọ́kọ wálé bàbá ẹ̀ ló pè mí náà ní kí n bẹ sọ̀rọ̀ tó ti ń gbọ́rọ̀ pé kò lọ mọ́kọ wálé èmi ọ̀rẹ́ ẹ̀ ní ilé ọkọ mo ṣáwà àdùnní náà sì ní ilé ọkọ ló wà èmi sì ní tíbi ò tí ì bímọ mi èé ságàn torí Ọlọ́run lọ mọ́kọ wálé kí tiẹ̀ tó bá gẹ tán láàrin ìlú yìí. Ṣé torí ọmọkọ wálé ló fi wá bínú tó lò wọlé àfi ká máa bọ̀ sẹ́ǹkùlé náà sórí mi tí ìṣetán tí wọ́n lọ́kọ ni sórí gbogbo àwọn ọmọ ọ̀dọ́kùnrin tó ń kórí wọn káàkiri èmi ò tí ìṣetán tí wọ́n fẹ́ wọn ni kò tí sáde rí mi nu wọn. Awẹ́lẹ́ mo dá àìjáde padà mọ́ kẹ́yìn mo dá kó tó wá ní pé wọ́n bọ̀ àti ẹ̀jẹ̀ tán láàrin ìlú wá kàn ṣe Awẹ́lẹ́ torí Ọlọ́run. Sórí Àlàkẹ́ tó bá ti jẹ́ pé ò lọ́rọ̀ mi mọ́ tó fẹ́ bá mi sọ dákun wá máa relé. Èmi ló kẹ́ra. Àní o wá máa relé. Awẹ́lẹ́ tèmi ló kẹ́ra àbùkù. Ìwọ ni o. Ọ̀rọ̀ àbùkù kọ́ lélẹ̀ à ń bẹ sọ tiẹ̀ nísìn onóògbọ̀ títí ẹ bá bàjẹ́ tó láàrin ìlú ìgbà yẹn wọ́n mọ̀ pé èyí tó ń ṣe yìí kò bọ́ sí. Wo tó bá ti ṣe tán ó wà máa lọ so ti gbọ́ èmi nìkan tí mo fẹ́ ṣe inú ilé. Awẹ́lẹ́ ọtún mi lè lọ. Awẹ́lẹ́ ò bínú lọ ọkọ wa ti rí Awẹ́lẹ́ sẹ́yìn ló kẹ́ra mú kórí ọ̀dọ́ Awẹ́lẹ́. Nígbà àmọ́ wá sáà náà ní wúrà tí ó dúró fún ilé àbíkú. Lọ́ra fẹ̀sọ̀ jáyé ọmọge. Ọlọ́mọ ṣàánú o. Awẹ́lẹ́ ológe. Awẹ́lẹ́ ológe. Ṣáyé lòun jẹ́ bí iṣu. Àlàkẹ́ ọ̀rẹ́ mi. Àbí nínú ni ìjọ mẹ́ta ṣé ò sí. Mo ọ̀rọ̀ lọ́nà kó lẹ́nu ìjọ mẹ́ta yìí. Ọ̀rẹ́ mi ni ó jẹ́ ọ̀rẹ́ mi. Sọ́sà ti wá gbòòlò. Mo ti ń lò ó. Wá náà ọ̀rẹ́ mi ìjọ òdo ti gbúrò Awẹ́lẹ́ gbẹ̀yìn. Awẹ́lẹ́ lọ fẹ́ ló pè báwọn. Tó bá wọlé Awẹ́lẹ́ ní àná ìkan tí Awẹ́lẹ́ fojú mi rí kò ṣe kékeré. Kí ló ṣẹlẹ̀? Ló ń pé mo lọ bá yẹ pé Awẹ́lẹ́ o bàbá rẹ ní pé kí n sọ fún ọ pé kò mọ́kọ wálé o sáwẹ́lẹ́ ò tí tó lọ́kọ ni. Wá náà ọ̀rẹ́ mi ṣòro pọ̀rọ̀ Awẹ́lẹ́ ìṣòro ojú lásán ni. Ojú lásán kẹrin ojú lásán ni ìgbéraga ni mo sì ṣàlàyé fún mo dá o àìdáni padà mọ́ kẹ́yìn mo dà rẹ̀ tí ìbọn tẹ̀sí pé bí àwọn ọkùnrin ò nójú tí ìwọ́n dà jà Awẹ́lẹ́ lọ ni káàtẹ̀ wá yọ ọ̀rọ̀ pé bí àwọn wà ń lé ọkọ ká yọ ọ̀rọ̀ yóò sẹ́gbẹ́ kan èmi sáwẹ́lẹ́ wo Àdùnní Awẹ́lẹ́ ò ní ọ̀rọ̀ gbọ́ jẹ́ ká fọwọ́ lẹ́rọ ká máa wò yóò tó ti. Elédùwà rẹ̀ wá kọ́ wa mọ̀ ọ́ ṣe o yẹ ká sì máa bá sọ ọ̀rẹ́ mi Ọlọ́run kò jẹ́ ó gbọ́. Kò ní gbọ́ kankan mọ́ sọ̀rọ̀ títí fi ń gbọ́ ọ̀rẹ́ tí ò ti dì kò lè gbọ́ mọ́ ìkọ́ tó wà bẹ́ẹ̀ ni pé ká fọwọ́ lẹ́rọ ká máa wò kò sí kankan tá a ṣe sí tó bá wá wù ọ́ lè lọ bá Awẹ́lẹ́ kọ́ pé jókòó kọ́ ọmọ bá sùn tọ̀rọ̀ tó bá ti wá kàn lábùkù mọ́ adé àyìnsọ fún Awẹ́lẹ́ kọ́ lábùkù mo ní ọmọdé àyìnsọ fún mi báwo. Awẹ́lẹ́ kàn mí lábùkù. Awẹ́lẹ́ yóò kàn mí lábùkù. Kò ní kàn lábùkù kò lè kàn mí lábùkù mo jẹ́rìí rẹ̀. Àlọ́ rí. Mo jẹ́rìí rẹ̀ sẹ́ kò lè kàn mí lábùkù. Àní kò ní kàn. Ìlọrin lọ. Kò ní kàn lábùkù. Ó rà nù. Mo jẹ́rìí rẹ̀. Ó mú bòrò. Bàbá Awẹ́lẹ́. Bàbá Awẹ́lẹ́. Ìyá Awẹ́lẹ́. Bàbá Awẹ́lẹ́ torí Ọlọ́run àní àjọ pawọ́pọ̀ kájọ bọ́ ọmọ ìwí ẹ wá bínú bóde yọmọ bọ́ ti bí tìran mọ́ ó mọ̀mọ́ lẹ́ni tí máa ní bá kẹ́lẹ́ jájọ mójútọ́rọ̀ ọmọ yìí. ọmọ àbí ìpabẹ́wò lọ wa bí ìyá yìí tó ń yọ mí gbogbo ń gbò ta ọ wá pé kínní rẹ̀ ọ̀n jáde ká tiẹ̀ gbọ́ tẹnu.
Àwẹ̀lé kó bọ́ ta ní o amúnikú ni ọmọ orí nǹkan. ẹ gbọ́ ìyá ẹlẹ́yà tí ìṣetán tẹ́ lọ́kọ. wọn ò tí ì ṣetán bá mi wọn ò tí ì ṣetán. ṣẹṣẹ tún gbọ́ ṣé ẹ tún gbórin ìyá oní tí ń kọ lẹ́nu náà níjojúmọ́ ayé rèé o. àti ẹ pé dandan kó o lọ́kọ àní kó o tiẹ̀ mẹ́nìkan wálé ẹni tó ń fẹ́ sọ náà ni á tiẹ̀ sì mọ̀ ṣé kò wá sí nǹkan dánú gba àwọn tí ń wà igi yìí ń ṣèfín igi òjò náà èwo ní àdáná jò. kò sẹ́ni ó tí ì wù mí bá mi. ṣé ìwọ ọmọ ìsọ fẹ́ pa mí ni kí wọ́n forí sọ láyà kí ló dé gan ìwọ nìkan ni. dákùnjàre ẹ lẹ́ o. ẹ kújọ mẹ́ta. láti bo. bàbá yìí ṣẹ̀ṣẹ̀ máa wá yìí Àwẹ̀lé mo wá wà. Àwẹ̀lé. bẹ́ẹ̀ ni. ń gbọ́ wọn wá yín wá. Àwẹ̀lé kọ́ oníyàá méje lèmi ò mọ̀ rí bàbá òun ò mọ̀ rí. òtún mele yìí rí Àwẹ̀lé òtún mọ̀ yìí rí orí mi o. ó mọ̀ mí bàbá yìí ṣẹ̀ṣẹ̀ máa wá yìí kódà ìyá wa mọ̀ mí. ìyá rẹ̀ èwo. ìyá kí ló lé síbi. irọ́ tẹ́ ẹ fẹ́ máa palẹ̀ nànà. èmi ò mọ̀. ìyá ẹ jẹ́ á sọ̀rọ̀ ẹ mọ́ ló ló mọ̀ yìí ẹ tiẹ̀ ti ń gbowó ẹ̀yìn ẹ ti lánàá ẹ wàá fi ojú tèmi díhò yín. ìkòrí báwọn ẹ wò bàbá Àwẹ̀lé ẹ wá o kì í sọ ṣé orúkọ lórí burúkú ni ṣé mo mọ̀ ọ́ rí ni àbí àgbà mi lọ́wọ́ wèrè ni ṣé mo rí ọ rí ni àbí ẹ̀kan sọ́tọ̀ wá bí ìtọ́ lọ́ọ́ Àwẹ̀lé náà ni mo ti mọ̀ ọ́ yẹ kọ́kọ́ dákúkọ́ rí burúkú rẹ kọ́ lọ́dọ̀ mi ní oje. ó ní òkúrò kó tó ṣe àbí rẹ̀ òṣùwọ̀n ní òkúrò kó ìwọ náà kọ́ ọmọ òṣì amúnibú ni ẹran àbí yẹ wọ́n mọ̀ kó tètè wá kan ṣe ó ní bàbá lélẹ̀ tó bá ń lé ọ́lẹ̀ sórí àtẹ tó kúnlẹ́kúnlẹ̀ bí ẹran kí fọ olùyà sí ọ wà lára ẹ. wàhálà àwọn òbí mi bá ti wá pọ̀ jù ọmọ ní tí ìṣètò àbí túláàsì ni. Sàlàkọ́ Dani. Gbólẹ̀ ní ẹ̀ wọlé. owó tí mo fọkọ fún baba Sàráfà nísàlẹ̀ Májídùn òǹdà àlówó tí mo fọkọ fún baba Sàráfà nísàlẹ̀ Májídùn òǹdà ṣé ìṣèpọ̀ ní ìrẹ́jà lù. èmi ọ̀rọ̀ ìjọ lẹ kówó fún mi. àní àpò mẹ́ẹ̀ẹ́dógún tí mo fún ọ kọ́ fún baba Sàráfà nísàlẹ̀ Májídùn òǹdà. tèmi lẹ sì kó fún. orí rẹ ti dàrú o. màmá Sàlàkọ́ ìyá Sàlàkọ́. Sàlàkọ́. èmi ò màgàjà kówó fún mi o. owó tí mo fún ọmọ rẹ kó fún baba Sàráfà nísàlẹ̀ Májídùn. ní ìjẹta àpò mẹ́ẹ̀ẹ́dógún. yóò dà fún ọ ó ní òun mọ̀ pé mo fún lówó. Sàlàkọ́ bò lórí. ẹ̀yin náà ìtọ́ kówó fún mi. mi ò rówó kankan o. irú kábàkábà wo lọ́gbọ̀pọ̀ lọ́rẹ́ ọgbọ́n tá àwídà àpò mẹ́ẹ̀ẹ́dógún tí ọkọ̀ fún jẹta pé ọkọ̀ fún bàbá Sàráfà. bóyá mi kọ́ wọn kówó fún bóyá làbàkẹ́lẹ̀ kówó fún un lélẹ̀ sílẹ̀. ẹ̀gbọ́n mi ṣe yẹ kó ìyá wèrè ìgbà wo ẹ má dẹ́gbọ̀n mi lọ ìṣẹ́jú mi náà kọ́wọ́ Fáwẹ̀lé abẹ́fẹ́ mọ parọ́. báyìí kò kojú rẹ̀ báyìí kò kojú rẹ̀. ẹ wo tẹ àti bábọ̀ láti yẹjọ jẹ mọ̀jẹ̀ kí n ṣe wèrè fún yín nulẹ̀ yìí sọ yẹ yín ṣé ìṣẹ́jú mi ẹ bá mi Àwẹ̀lé náà kọ́wọ́ fún tó bá sì dàbí lọ́kàn já mi. ṣé tí mo bá jọ kùkù lẹ́nu nísìn ẹni sọ pé mo bá wèrè jà èmi ni wọ́n ta pẹ́ẹ́pẹ́ sí. kí lè fẹ́ ṣe ẹ tó bẹ́ẹ̀ nulẹ̀ yìí kí lè fẹ́ ṣe ṣé rọ mo pamọ́ yín ẹ já mi tó bá ṣe rọ mo pamọ́ yín ṣé rọ ni mo pamọ́ yín àbí ṣèjú mi tó ń jẹ nílé bẹ́ẹ̀ tí mo kó lọ gbogbo ẹ̀ ní òní sọlé. tí èsì ọmọ bàyà báyìí o. ọmọ aláyàmọ̀ gidi aláyàfífẹ́ tí mo sọ fún yín jọ sí ọ̀nà kówó fún mi. ọ̀rọ̀ rẹ ti wá yé mi báyìí aya ń gan ní nǹkan ọkú olóní olówó láyà ṣé wàá rí àwọn tó dáa jù yín lọ náà wo wàyà tèmi sóye yín àwọn tí ò dé báyìí ẹni pé òkè ló wà àwọn tó dáa jù yín lọ tẹ́ tó bá táwọn kó bẹ́ẹ̀ ni ẹ̀gbọ́n ni àwọn ló ń wá. ẹnu ẹ̀ la wà ní agbára Ọlọ́run ó lè lẹ́nu lè wa ẹni. ẹ bá gbọmọ mi èmi mọ sọ bẹ́ẹ̀ ọ ní rọkọ fẹ. ó ní gbọmọ mi bá pẹ́ yìí bọ́ọ̀dà ẹni pé gbogbo orí pàdé wa ló ti lu fọ́kọ̀ wọ́n ṣe máa pọ̀ èèyàn mélòó lè ti lé inú ilé láti rí ìgbà ọ̀sẹ̀ tọ́sẹ̀ ti bẹ̀rẹ̀. ẹ̀dú ìyá Sàlàkọ́ ìwọ àtọmọ rẹ mo fún yín lọ́jọ́ mẹ́sàn-án mi ẹ̀fún àpò mẹ́ẹ̀ẹ́dógún yìí fún mi. Ọlọ́run bá ti mọ́ mi dẹ́ kò bá ní dùn tí mọ́ mi dẹ́ kò bá ní dùn ìgbé bá dé. èmi ọmọ tẹ́mi ó ṣe o ìjọ mẹ́sàn-án ó ti sú èmi gan èwo ni bàbá ìjọ mẹ́sàn-án ìjọ mẹ́sàn-án àkọ́kọ́ àpò mẹ́ẹ̀ẹ́dógún ìjọ mẹ́sàn-án kejì kí láàtún ṣe nísìn èmi ọmọ tẹ́mi ó ṣe o. ẹ wọ ẹ̀gbọ́n mi ẹ mọ tọ́jú yín kan Ọlọ́run tí àánú mọ́ mi ní í ṣe mí tó bá sanu mọ́ mi
mọ tẹ̀wọ̀n nílé ọjà onílé wọn nílé àmọ́. wọ́n jẹ kẹ̀lẹ́ mi ìtẹ́lẹ̀ wọn a ní bí tá a ti ń pàdé nídìí. ẹ̀hún agbóúnjẹbọ nídìí. ṣé èmi ní làbàkẹ́ bá sọ̀rọ̀ báyìí. ẹ jẹ́ gbọ́ngàn yọ gbàjọ́ àgbà tí a ń wí. ẹ wo ìyá mi ẹ̀gbọ́n tí mò ń sọ fún yín dáadáa tí ẹ bá kìlọ̀ fún làbàkẹ́ kọ́ yà ní ẹ̀yìn mi kọ́ wọ́n yẹ ẹ̀sùn lẹ́yìn ìbejì inú lẹ́yìn tó bá mú mi lásán tọ́pa lórí èmi ni bẹ́ẹ̀ bá rán lóòdò tẹ́ ẹ̀ rí mọ́ mo tì ó mi ni. Sàlàkọ́ má mà pa mí abirú ọmọ àwọn ni wọ́n lọ gbà wọn tọrọ rẹ lórí ìta abirú kí ni gbogbo rádàrádà rú ilé ẹ gbà mí ẹ̀rà ń kalẹ̀ elédùn àmọ̀ ṣàánú mi lórí ọmọ yìí o. Oyin lè dárìn. Ayọ̀ lọ ni. Tó mo gbọ́ mo jẹrọ. Ìgbà tí mo fẹ́ rà pọ̀ ọ̀tà. Mo fẹ́ wá sí. Àwa ti wá bọ̀. Ọlọ́run yọ ọ́ bẹ̀ wò. Ààrẹ mu. Dákun ló ti dá nǹkan yìí. Wọ́n ni wọ́n fi pààrọ̀ o. Mo yìí sọ fún bàbá mi nílé pé mo ti lọ. Kọ́ máa di pé ó bá jára bàbá ẹ̀ ní ọ̀yá. Ṣé kò ní mójútó láti ọ̀run tára bàbá rẹ̀ ò ti yá? Ìwọ ni wọ́n fi parọ́ pé tọ̀ ọ̀dọ̀ rẹ ni mo wà ọ́. Nǹkan báyìí ló ṣẹlẹ̀ ó ti mọ irú rọ́tọ́ bá ń gbé kalẹ̀ tí wọn ò sì ní já ọ. Sàlàkọ́ bóòlù ṣe máa ń sọ̀rọ̀ báyìí tó ti sọ fún mi láti ilé wọn ti múra dáadáa wọn lè mọ tí wọn wí wá bá débẹ̀ ń ọwọ́ adójú ọ̀nà nísìnyí ní àrẹ̀mú. Mo mọ̀ pé ìwọ àti náà ni. ọ̀dà bẹ́ẹ̀ náà Sàlàkọ́ Ọlọ́run fún wa ṣe é kúkú jẹ́rìí mi. Ìwà àti kò séwu. Alárẹ̀mú. Alakẹ́ Adúnní. Níbo lẹ ti ń bọ̀? Ìgbà bá ti ń wọ ọlọ́kùnrin láti ń wo rẹ ni. Mo ti fẹ́ rí àwọn náà tó jẹ́ pàtàkì lórí ọ̀rọ̀ ẹ wò ẹ dà ṣé kí n dọ̀bálẹ̀ ni àbí kí n kúnlẹ̀ fún. Ṣé o sì? Báwo lè ṣe ń ṣe ò tẹ́ mi lọ́rùn? Ṣé bí wọ́n rí Àlàkẹ́? Níjọ́ tó béèrè àpò 15 mo fún un. Àbọ̀ ò kó fún ni. Mo bá sọ̀rọ̀. O sì kówó fún un. Mo kówó fún un mo fi jíṣẹ́. Lẹ́yìn àpò 15 ó tún bí mi lápò 10 mo tó kó fún un. Ṣé ẹ tiẹ̀ wá rí towó nǹkan ní í ṣe mí? Towó òun ò dùn mí rárá. Ibọ́lọ́run ló lówó. Àmọ́ ká tiẹ̀ wá láfẹ́ bá yẹni sọ̀rọ̀ ká fọwọ́ kan báyìí. Tó bá gbá mi láàrin ọwọ́ báyìí yóò ta mi dágbárí ni. Ẹ̀yìn ni wàá dà. Mo tiẹ̀ tún wà pé mọ́nítọ̀. Àwọn òbí mi ti ń béèrè fún ìyàwó wọn ni mú ìyàwó wọn lé káwọn tiẹ̀ wọ́n ní kí n mú un lọ. Ìwọ náà láya tí mo fẹ́ mú lọ ọlọ́lọ́run ò tí ì fàyà mi ẹ̀. Ó ní sọ̀rọ̀ sọ fún mi pé òun ti fẹ́ lọ́kọ ni. Àbí olórí burúkú èèyàn wo rè àbí wèrè èèyàn tó bá bẹ̀rẹ̀ sí pariwo mo tún dọ̀bálẹ̀ fún. Ó sá ni ń wọ́ ìyàwó mi síwájú ẹ dákun ẹ bá ń bẹ̀ ẹ́. Sàlàkọ́ mọ́ bínú ìbọn ọba sọ̀rọ̀ yóò sì wọ̀rọ̀ sí mi lẹ́nu wo ó rà pẹ̀rẹ̀. O sì lérí bọ́ọ̀bà ń bá sọ̀rọ̀. Ó ń bá sọ̀rọ̀. Sàlàkọ́ jẹ́ rí ọ jẹ́ rí ọ jésì dáadáa. Èèbò làwọn àná sì ní Sàlàkọ́ jẹ́ rí ọ. Ẹ wà láàrin fún àwọn bọ̀. Èmi dàkú má bínú ọ bó ṣe mọ̀rọ̀ sọ sí ibi tá a ti wo lọ́kùn láti wo rẹ̀ ni. Sàlàkọ́ jẹ́kẹ̀ mi náà ká lọ àdúrà mi ọ̀rẹ́ mi. Sàlàkọ́ kí ni sí ọ kí ló ń wò lára àwẹ̀lé ṣé òun dá lọ́mọbìnrin ni wò ní kí ló fẹ́ fi àwẹ̀lé ṣe ká ní bó ṣe ń gbé fún àwẹ̀lé ló gbé fún mi Àlàkẹ́ ni kò sí gbogbo tó máa wálé ayé mi ọ̀hún tí mi ní ṣe fún ẹ máa tẹ́ lọ́rùn mo Sàlàkọ́ mo nífẹ̀ẹ́ rẹ Sàlàkọ́ àbí òun dá lọ́mọbìnrin. Bàjẹ́ ẹni bá rí rẹ bẹ́ẹ̀ tọ́lọ̀ ọ̀dà ajẹ́pọ̀ ní ọ̀dà alátọ̀run ojú ẹ̀ lọ fọ́. Ọ ti gbà. Bóyá tó ń wò lójú inú. Ibi tẹ̀ mọ́rùn ìjọ ní kí mo nífẹ̀ẹ́. Bọ́lá dáadáa sí òun jẹ kí ló bá dé gbogbo bẹ̀rù ó bàbá mo ti láfẹ̀sọ́nà ni. Bọ́ ọba wa láfẹ̀sọ́nà náà yá kí wọ́n lọ kí ní bẹ́ẹ̀ ń ṣàlàyé ọ̀rọ̀ fún ọ wá tì mí bí kíní. Àrẹ̀mú
Àrẹ̀mú. Kí wàá ta Àrẹ̀mú ní èyí tó wà ń lé ìsàlàkọ́ ní sùúrù. Ọ̀rẹ́ mi ní ìsìlẹ̀ mọ́ fọ̀rọ̀ lọ. Àrẹ̀mú ẹ̀ máa bọ̀. Kẹ̀nẹ̀ oṣù Ìyá ọ̀dà Àrẹ̀mú àwọn mọ̀mọ́ wọn láwọn ọ̀fẹ́ mi. ẹ gbọ́. Mo ní àwẹ̀lé pé ọmọ òun dà pọ̀ ó ń rùmú. ẹ àti màkọ́kọ́ lẹ́wà kéèkì tó wà lè àdúrà pamọ́. Wọ́n ń tàn ọ́ ni. Sórí ọ̀rọ̀ kan ní sọ òfin tó parí ọ̀rọ̀ sọ pé kó lù ọ́ gbìn ọmọ pa ọ́ tán. Lẹ́sùrù o torí àsùnkún rojọ́ ilé ní tú Sàràkọ́ sọ bọ́ bá ti jẹ́. Ó ní kí ni n tí mo rí lára àwẹ̀lé tí mo fi ń lè mú káàkiri. Ó ní kí n wo pé onígbà tí ń yí sọ́tún yí sọ́sì. Adùnní súnmọ́ yìí. Báwo dẹ̀ kọ́. Ṣé òun dá tọ́ lọ́mọbìnrin tí òun dá ní? Talẹ̀ fẹ́fẹ́ kí ló dé tẹ̀ yé ronú báyìí. Ṣé òun dá ní? Ẹ má bẹ́ẹ̀ ṣe rí wàhálà ẹ má bẹ́ẹ̀ ṣe rí ṣe ẹ máa ti jẹ́ mọ̀kúmọ̀. Ẹ mọ ọkọ yín ni ìyá aláya wọn máa ń pa àwọn obìnrin ìyá aláya nìyí. Ìbẹ́kúbà. Tẹ́ máa sọ pé ìmọ̀kúmọ̀ dà ẹ̀yin ni ká ẹ máa sáré jáde. Sàlàkọ́ ilé ibú ni ọ. Tí wọn bá wá rántí ìmọ̀kúmọ̀ tí wọ́n ní ìbákúbà dà. Sàlàkọ́. Ṣé ìmọ̀kúmọ̀ ni? Ẹni ọ̀rẹ́ mọ̀ wọ́n mi ọ̀rẹ́ mọ̀ wọ́n mi. Ọmọ wọn lò sí wọ́n lọ́jà ọjà ṣe torí. Ṣé tọ́rẹ̀ rẹ̀ ń sọ ìsọ́jà Sàràkọ́ bàbá. Ọ̀rẹ́ rẹ̀ ti gbéra ẹni. Eléyìí tí ó yàtọ̀ sí èrè lè bá tó. Rárá. Ẹ̀jẹ̀ ń kò dá. Ọlọ́ọ̀mù yìí. Adùnní máa bẹ́lẹ̀ ní ìmọ̀ yá máa kó bá ọ. Ẹ má bínú jẹ́ ti tó. Sàlàkọ́ ọlọ́ọ̀mù yìí. Lọ́jà àdálẹ̀ bọ́. Kò sẹ́ni tó lè rè bí àgbà gàlégàlé ewé ọ̀dàn ewúrẹ́ ló padà fi jẹ. Àwẹ̀lé ológe ẹlẹ́yinjú ẹ̀gẹ́ olójú èdè ọmọge olóríire. Tó o bá wá lè gbà fún mi jẹ́ ń sọ fún ọ o wo gbogbo etí aṣọ mi yìí ọmọ ló kún bẹ́ẹ̀ tó jẹ́ pé tí n bá bàlẹ̀ ọ lẹ́ẹ̀kan ìgbà tó bẹ bímọ báyìí mo mọ̀ pé mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ léèbí òbí kan yọjọ obìnrin méjì tó wá ṣẹ́kù ọkùnrin ni ó jẹ́. Tí n bá wá bímọ mẹ́ta òun o kí làwọn máa ti. Tó bá bí mẹ́ta o èmi ò mọ jẹ́ bàbá mẹ́ta ìwọ ni wàá mọ jẹ́ ìyá ẹ̀ta o. Kò ní yọ o ò sì ní ṣoríire. Láti bo bàbá ní ìṣẹ̀ṣẹ̀ máa wá yìí Àwẹ̀lé mo wá wà Àwẹ̀lé bẹ́ẹ̀ ni ń gbọ́ wọn wá yín wá. Àwẹ̀lé kọ̀ oníyà méje lèmi ò mọ̀ rí bàbá òun ò mọ̀ rí. Ó tún mi eléyìí rí Àwẹ̀lé ò tún mọ̀ yìí rí. Ìyàwó ìfọ̀bà jẹ́ ọgbà. Ìyá sọ̀rọ̀ fún ọba jẹ́ ọgbà. Bàbá wí fọ̀bà ní orí òkè kó láwo. Wọ́n sọ àmì lórúkọ bí ò sọ mí. Lémi Àwẹ̀lé ológe. Tó bá tiẹ̀ sọ mí láwẹ̀lé, ṣé wọ́n fi tó lóge kún un ni? Àwẹ̀lé ọjọ́ ń lọ, kò jẹ́ tètè èyí tó fẹ́ yàn. Àwẹ̀lé ológe o. Ẹ kú ilé o. Ẹ káàbọ̀. Àwẹ̀lé. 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 Ẹni ló ló pè ọ́. Ẹ̀mẹ́ta ni kí ló tún ṣẹlẹ̀? Kí ló ṣubú tí ọ̀nà? Kí ló rè bá àtọ̀ lélẹ̀? Torí ọ̀rọ̀ àtọ̀lé ló fi wá sọ̀rọ̀ sí ìbáwọn. Àwọn ní ìwúlò rẹ ná. Kí láǹfààní rẹ tí ẹ̀dùn kí láǹfààní orógbó rẹ? Ajé oko apákòtò láwẹ́. Kábí kí ẹ̀dá lẹ́sọ̀ tó lọ́mọ ìyá àwọn ni. Wọ́n ìmọ̀ pàdé rẹ o. Ọdún kẹrin rẹ̀ tó ti máa lulẹ̀ yìí. Tó o fi ní gbọ́dọ̀ ẹgbẹ́ ọkùnrin. Ẹbí rẹ kọ́ ẹbí Elédùmarè. Ẹbí Elédùmarè. Alẹ́ lé ẹbí Elédùmarè ni ẹbí rẹ kọ́. Òní kú bí a ṣe wà olórí burúkú. Ọlọ́pàá mi.
pé bí èmi ṣe fún ìyá tèmi àti bàbá mi nu ṣé wọn á bí mi. ó lẹ́kùn náà lẹ́sìn wà ẹ wọ́n mọ̀ fòrún ṣe ráyé léṣe ẹ̀gbọ́n mi àrí eléèrí àfíndẹ́rùbọ lọ́rọ̀ ni o ẹ wọ́n sunkún láti jẹ ìwà adákẹ́ látàárọ̀ ẹ dákun ẹ mọ́ sunkún mọ́ ẹ̀gbọ́n mi ẹ dákun ẹ mọ́ sunkún mọ́ ó ti tó ẹ̀gbọ́n mi àbí ẹ mọ́ sunkún mọ́ ẹ̀gbọ́n mi. ó ti gbọ́. ìyá mi. ó tí ì sun ẹ̀jẹ̀ ẹkún nìkan ló tí ì sun èmi ò tí ì mọ̀ pé òun sunkún torí mi ò tí ì rẹ̀ jẹ́ lójú rẹ̀ nígbà mo bá rí tí ẹ̀jẹ̀ bá ń jáde báyìí ni mo tó mọ̀ pé òun sunkún wọ́n jẹ́ gbé ẹnu ẹ̀ sọ̀n tiẹ̀ kó o fi tiẹ̀ yìí sàríkọ́gbọ́n rèé o orí ọ̀kẹ́rẹ́ kòkó láwo bàbá wí fọ́mọ ẹni àgbọ́ ọjọ́ fi sọ́kọ́gbọ́n àbí ìjọ kìíní àná náà kọ́ yìí táwọn wí tí ó lẹ́nu wá rùn bọ́ bá rọ́kùnrin eléyìí ó kéré sóhun bó orí tọ̀hún ó pò kéré sí ebó sì ti rí déédéé rẹ ní ìsìn kò tí ì fi ọ́ sàlùbami kè lù ọ́ pa. ìyá mi ẹ dákun àlè lọmọ burúkú fẹ́ kùn pa jẹ ẹ dákun ìyá mi mọ̀jẹ̀ wọn lọ ẹ wo ìyá mi ẹ jẹ́ àwọn tẹ́sán kan wọn bí wọ́n tó kọ́ wọn bá dé tẹ́ bá gbọ́ tẹnu rẹ̀ náà wò á mọ̀ tó ṣẹlẹ̀ ṣùgbọ́n báyìí ìyá mi ẹ dákun tòun lẹ́mọ̀jẹ̀ wọn lọ ìyá mi ẹ dákun. kò burú wo ọjọ́ fi tiẹ̀ kó o fi kọ́gbọ́n toró rè bí ṣe lọ rè kó o fojú lẹ́ǹtí ẹ̀ kó o mójú rọjà kó o yan tọ́ da kó o mọ́kọ gidi wálé òun rèé ẹni a wí fún ọba jẹ́ ọgbọ́n wo èmi ọ̀rọ̀ rẹ̀ yìí sọ̀rọ̀ òní ibà wẹ̀lé ni ọmọ tí mo mọ̀ dáadáa màmá ní èèyàn máa ní gilé kókó mọ́ mi èso ebé mi mo bí òun gan sọ́sọ ọmọlúwàbí débẹ̀ ni sọ́kọ́ lè dédé kì í mọ́lẹ̀ kọ́ mọ́ ìlú ni tí ìbáṣepọ̀ ní tó ṣe òun tó ti sọ̀rọ̀ balẹ̀ gẹ́ lọ́hùn wo ilé tèmi kì í sáàyè lémosú ọlọ́mọge o ti ṣe lẹ́ẹ̀kan o ti ṣe nù kọ̀sáyè lémosú ni o ti dàdé lébọ̀ kọrí ilé ọkọ ẹ̀ ilé ọkọ tèmi mọ̀ wà. awẹ́lẹ́. mami. ilé rẹ náà mọ̀ ń lọ ní ìsìn mo fi rí ọlọ́ọ̀kan. àwọn kákan tí ń yọ ń lẹ́nu láti fi jọ mẹ́ta yẹn ẹnìkan wá ní kí n sáré wá gba ẹ̀rọ kan lókè odò ń bẹ̀ ibẹ̀ náà mọ̀ ń lọ. àwọn káwo ló ń yọ ọ lọ́ni àbọ̀ ń san lu ọ̀fẹ́ sanwó mi mọ́. èmi níbo mo fẹ́ sá lọ ṣé wọ́n sàkóò nù ìlú yìí n ò lè sá lọ fún ọ̀rẹ́ mi tí owó tí wọ́n sì fún ọ kì í ṣe pé wọn ò tí ì fẹ́ fún owó ò tí ì tẹ̀ ń lọ́wọ́ ni owó tí mo fẹ́ gbà ní èrí gbà ni wò ó dákun torí Ọlọ́run nígbà tí ọbẹ̀ tó bí ọrún owó òun ti tẹ̀ mí lọ́wọ́ òun sì wà fún un ní dákun rẹ̀. ẹ̀rí ìwọ ọmọbìnrin yìí pa mí gbogbo ẹ̀yin ará àdúgbò sẹ́ ń ríṣẹ́ ní ìsìn yìí o gbogbo ẹ̀yin ará àdúgbò tí ò sí nǹkan lára rẹ gbogbo ará àdúgbò sẹ́ ń rí o bọ́bá yá wọn kàn ní mo dé bọ́bá yá wọn kàn ní mo burú sẹ́ ń ríṣẹ́ ní ìsìn yìí o. mo pariwo dákun. ọ̀dà àjọ wà ní ìlónìí wọ́n gba owó mi lọ́wọ́ rẹ lónìí. ẹ ǹlẹ́ o. ẹ ǹlẹ́ o. ẹ má bínú o. ẹ dákun àwa fẹ́ kọjá ká gbà lẹ́yìn ní lágbo ará àdúgbò ẹ dákun sí òle. kò sí nǹkan kan ó jẹ. kò sí kíni ọjà ń lówó ni o. ọ̀dà ẹ bá wá ní sùúrù lèèyàn fi sin gbèsè ẹ jẹ́ wọn ó dájọ́ fún ìgbà tí wọ́n bá rí. ọmọ ọrún náà mo tiẹ̀ dá fún mi. wọ́n ń dọ́bà dọ̀rún. ẹ ń gbàdájọ́ suná bàbá adájọ́ ń kóòtù bọ́bá kayín láyà sàn yóò fún lọ́rùn jojúmọ́ ní dọ́rùn ọrún ọ̀tàn dọ́rùn mọ́. ọ̀dà. ilé o ìyá àwẹ̀ ni. ìyá èdè lówó nǹkan ẹgbẹ̀rún. ọ̀kẹ́ márùn-ún ọ̀tán. ọ̀dà ẹni sì ń ìyá àbàkẹ́. ẹ lẹ́ o. ẹ wá mọ́ mi lójú ní sẹ́ni kí mo jẹ wò sẹ́lẹ̀ ẹ̀dá mọ̀ ni. mọ́ mọ́
máa relé kẹ́ tó dọ́ọ̀dẹ̀ yín nìyẹn náà rí i pé mo máa yà mí lọ́ọ́ máa gbó nílé alágbó ọmọ ń bẹ̀ wọ́n mú owó yín nǹkan lára ẹ máa lọ. kó fòògùn ẹnu ni àbáyàjọ kí n máa relé ọ̀pọ̀ fọ̀rẹ́ dáadáa. inú ni ń bí yín ẹ má bínú tẹ́ rí èmi tí mò ń sọ̀rọ̀ ẹ máa pé mi pọ̀pọ̀ ọmọdé alágbẹ̀dẹ sì ní pọ̀ tá à ń pọ̀pọ̀ lẹ́nu wa ẹ̀yin máa rẹ̀ ọ̀dẹ̀ tí bá ti mú ìyàwó mi délé wọ́n mú owó ọlọ́ọ̀dẹ̀ mi wọ́n á mú báyìí lọ́dọ̀ yín ni tí mò ń sọ ẹ má bínú ẹ dákun tẹ́ ẹ bá wá rí mi gbogbo tó bá wù ní ẹ fi mi pa lónìí. ọ̀dà o èmi ti gbọ́ tó wí o àmẹ́mi àti ẹ̀kọ́ lọ lọ́jọ́ ìyá àwẹ̀dẹ́ yìí mọ́ wò mọ́ kí ló ń wò mí sí èwo làbúrò wò mí ṣé wò ní gbowó mi ẹ tún ti ń bínú àbí n ò gbìyànjú ìwọ kọ́ lèmi bá lẹ́jọ́ o mo tún ń padà bọ̀ mò ń lọ báyìí mò ń padà bọ̀ àìgbowó mi lónìí wàhálà ní fẹ́mi àti ẹnu àbá. ẹ tiẹ̀ ní padà wá tí ì fi mówó ń bá yín nulẹ̀ tẹ́ ẹ ti gbọ́. ṣé ẹ mọ̀ mí ni. ọ̀dà àwẹ̀lẹ̀ ńkọ́. èmi ni mo wá sí ilé yín níjọ́ kan tí mo gba àgbàlá yín tí mo wá wẹ̀lẹ̀ wá tẹ́ ẹ da omi lé mi lórí tí mo ní láti ilé alágbẹ̀dẹ Sàlàkọ́. tẹ́lẹ̀ ìyá yóò dáa fún ọ àṣẹ ìyá yóò rọ̀ lọ́rùn o ṣé mo dúpẹ́ o ǹlẹ́ mo dúpẹ́ o ṣe yóò yẹ o kò ní jẹ gbèsè o. àṣẹ ìyá mi aya tèmi náà ni. ilé ọkọ mi yóò dáa fún ọ ó ṣorí ilé o àfọ̀rẹ́ ògbó kó tó wọ̀ àgbóǹyà àgbọ̀n wẹ́rẹ́ báyìí. bẹ́ẹ̀ bá wá délé ẹ jíṣẹ́ mi fún àwẹ̀lẹ̀ ẹni mo ní ẹ bá ń kí dáadáa bẹ́ẹ̀ mi náà bá wá gbọ́dọ̀ yín kọjá wọ́n mọ̀ kàn sí ẹ̀ ńlẹ́ ìyá mi wọ́n jà rẹ pẹ̀lẹ́ ẹ̀ ìyá mi. tó yẹ káwẹ̀ ló fẹ́ rèé o ó gbé àṣejù lọ́mọ mi fi sọmọ òun inú o ìyàwó rẹ̀ ló ti lóyún yìí tí bá ń sọ gbèsè ìyá àgbẹ̀kẹ́ ojúṣe rí tàǹjì òbí lọ́jọ́ ẹ̀dẹ́kọ̀ yìí èmi náà ṣe ń gbèsè èyí tó dé ló ní àwárí wò òbúrú o ṣé o. ẹ káàbọ̀ ìyá mi ṣé ẹ bá bàbá ṣé ẹ sì rẹ́rọ̀ èmi ló dé ìyá mi ìyá mi. kémi ló dé ìyá mi kí ló tún ṣẹlẹ̀ ṣe bí ẹ̀rọ lẹ sọ pé ẹ lè gbà. kí ni òde kí ni òde àwẹ̀lé bá wí fọ́mọ ẹni agbọ́ orí ọ̀kẹ́rẹ́ boko láwo ló délẹ̀ yìí o ẹni a wí fún ọba jẹ́ ọgbọ́n ìwọ ló dé ìwọ ló kó wàhálà bá mi torí òmùnú mi dùn èmi nìkan sì kọ́ lábẹ́ amọ́ tí ń bẹ láyé ẹgbẹ́ rẹ mélòó tẹ́jọ́ somi dán lórí tó tún wà gúnlẹ̀ bí ọkọ̀ tí òbí wọn lọ́rùn bí wọ́n ṣe wà gúnlẹ̀ tì ní èyí ọkọ̀ tó ọlọ́ọ̀fẹ́ tó ní lórí rẹ̀ yàn gbogbo ojoojúmọ́ ayé ní fífẹ́ gbá fún ọ lóúnjẹ láìsí wèrè àbá rán ni sí sọ́dá lóhùn kó tó wá wọ̀ gúnlẹ̀ bí ọkọ̀ tí a lọ́rùn mi sọ pé ràbàràbọ̀ ọ̀rọ̀ yìí ni bàbá rẹ̀ kúlé lórí. bẹ́ẹ̀ ni. lónà ẹgbẹ́ rẹ mélòó lórí ládùúgbò yìí tẹ́ẹ̀jọ sọmọge ẹgbẹ́ rẹ mélòó lẹ́jọ́ ṣe ń díá tó tún wá dálé mọ́sú táwọn òbí ẹ̀ báyìí ṣé gbogbo èèyàn wà tó rọrùn kò tó ń tí jẹ́ bànújẹ́ ọkàn fún mi àbí ká ló lè rí ọ ní ìsìn tó lè sọ pé ìfẹ́ ọmọge lòun tó padà fẹ́ ọ wá gbọ́ o ọsámọ̀ ìyá àbàkú ọmọ dáadáa ó sì mọ̀ pé mo jẹ́ lówó ó pàdé mi lójú ọ̀nà lónìí gbà tí náà lọ kí o kò sí tí ò fi mí wé tán ó bú mi ó fi mí wé singe lórí ibi tí ń bú mi lọ́wọ́ ó ń lọmọkùnrin kan ti bá ń bè mí ò tiẹ̀ dáhùn rírí tí wọ́n rí ńgbà tí ó ṣàlàyé ara rẹ̀ lọ́dọ̀ ọmọkùnrin tó ti bọ́ ọ̀sẹ̀ ọjọ́ kìíní àná Sàlàkọ́ àbí kí ló lóun jẹ́ Sàlàkọ́ lọ́mọ bàbá alágbẹ̀dẹ lò tó bá rọmọkùnrin ní ìsìn ọmọ pàwọ́ ọ̀la ń bẹ lára rẹ̀ ó ti níyàwó bẹ́ẹ̀ni Sàlàkọ́ ti níyàwó. bẹ́ẹ̀ni ìyàwó rẹ̀ sì ti lóyún kódà aboyún mo sùn mọ́mọ́ ọjọ́ níyàwó rẹ̀
so tó wá fẹ́ gbọ́ Sàlàkọ́ lọ́wọ́ àsan gbèsè tí mo jẹ ìyá Àgbàkẹ́. Sàlàkọ́ sọ owó tẹ ìjẹ ìyá Àgbàkẹ́. ó ti lóun ọ̀sán fún un ṣé ayé wa nù ìwọ bá yé tèmi ṣe bá bọ́ ṣe sáyé mi dà ọ́ Àwẹ̀lé ọmọkùnrin tí wọ́n ti kọ̀ tí tó ní kò sí kò lè jẹ́ kò dámọ̀ nǹkan kan onímọ̀ tó ń san gbèsè táwa jẹun ṣó dáa ṣó bó ṣe yẹ kí ìgbésí ayé rẹ̀ rí ni ó ti fogi àṣejù ó ti fàlè ṣọkọ ó ti fọkọ ṣàlè mo sì nígbà náà lọ́rùn mo wú ọ lẹ́nu mìíràn àbí mo wí fún Àwẹ̀lé èmi má kí n lọ èmi wá dálé mo sún tì mí ní ìsìn àjọ àràn jẹ ta ní òrìọ ní ìsìn tí ó fi ń fi ọmọ bí sórí ibi tó bá gbèsè ayé ara rẹ dé kí ni mo wá rò ń bẹ̀rù tí mo kò sọ́kọ ìwọ náà tó tún jàkọ̀bí ọmọ fún mi ìwọ náà ló tún dálé mo sún tì mí lọ́rùn àwọn èèyàn wá fi mí ṣe yẹ̀yẹ́ ládùúgbò wọn lórí ìyáálé mo sùn olórí ìyáálé mo sùn ìwọ náà tí ń gba àwọn ọkùnrin tó ti fi sapọ́ tó ti fi ránjọ́ kìnìún àná sáwọn ní òkè pín ọba yìí. àwọn ọkùnrin tó ti fi ránjọ́ kìnìún àná ní òkè pín ọba yìí Àwẹ̀lé gbogbo tí mò ń wí rèé o ọmọkùnrin ló tún wá dé tí ń bá mi sọ gbèsè lóòsì. Tọ́ aboyún mo sùn mọ́ mọ́jọ́. Ilẹ̀. Ilẹ̀ lọ́jọ́ ẹ̀mí àti bíbẹ̀. Lọ́jú ó yà sọ fún obìnrin pẹ̀lẹ́. Ilẹ̀. Mo kún mọ́ra ní ọjọ́ kan rí. Ilẹ̀. Ó gbọ́. Ìwọ tó lè wá hàn. Ṣé ìtẹ̀lé wọn wọlé? Ìwọ yá ìgbọ́. Ìgbọ́ sọ̀ láyọ̀ o. Ìyá o, ibò. Arábìnrin, níbo lọkọ rẹ lọ rí? Ó rìnrìn àjò ni. Níjọ́ ni ó dé? Yóò dé títí òní sọ́la. Òní sọ́la yóò dé lónìí yìí. Tí ò bá dé lónìí, á jẹ́ pé yóò dé lọ́la. Yóò dé lọ́la. Bẹ́ẹ̀ni. Ọ̀dà ń bọ̀. Tí ó ti bímọ ni. Ibọ̀. Tọ́. Ọlọ́run ṣàánú mi, Ọlọ́run rí mi ẹlẹ́dàá mi má jẹ́ ń gbàgbọ́dé o. Arábìnrin. Ìyá ẹ káàbọ̀. Ó kó ọ̀rọ̀ ọmọ, ó kó ọ̀rọ̀ ẹ̀bí, ìbálòpọ̀. Iná kú fẹ́rù bojú. Ọ̀gẹ̀dẹ̀ kú fọ́mọ ẹ̀rọ pò o. Ìyá kí ni ìtumọ̀ yìí o? Arábìnrin yìí bí wẹ́rẹ́. Ó fi ọmọ ẹ̀rọ pò. Ìyá kò yé mi náà. Ọ̀dà ó kéré gbaṣọ. Ìyá. Yéé! Dé fọkùnrin ilé. Ẹ̀gbọ́n mi ò lè kiri ní ilé lẹ́jọ́. Ẹjọ́ èrò kò sí ibẹ̀ gángan làlá mi. Ó yé mi. Wọ́n ẹ̀ takú kọjá bẹ̀. Ẹ pẹ̀lẹ́ bàbá mi. Àwọn nǹkan tí mo rí lámì bá ṣe ń bọ̀ wọn lágbára. Kí ni? Mo rọ́mọbìnrin ọ̀dọ́ kan tí wọ́n ń gbé dìgbàdìgbà ní sí ọ̀run fi ó sì táǹkì yìí. Táwa nù Ọlọ́run. Ọ̀rẹ́ rẹ̀ Àwẹ̀lé ńkọ́. Bàbá mi, mo ti ní ń ṣàlàyé fún yín tẹ́lẹ̀. Ọkọ Àwẹ̀lé òde káwẹ̀lé ní fọkànbalẹ̀ o. Ojoojúmọ́ ni mo ń lu Àwẹ̀lé bẹ́ẹ̀ nílùú aṣọ òfì. Pami kú ni, ojoojúmọ́ ni, fòníkù fọ̀lá dìde ni. Ẹlẹ́dàá mi ọ̀run mo dúpẹ́ o. Mo dúpẹ́ o. Sórí téèyàn bá kíyèsí àrùn tí ń bá jà wọn, ó lè gbẹ̀mí ẹ̀. Bàbá mi ràn án lọ́wọ́ o. Ràn án lọ́wọ́. Kó o ní ọwọ́ abánilé lọ́gànlá. Wọ́n jíṣẹ́ fún. Ọgbọ́n. Wọ́n jíṣẹ́. Ọlọ́run mọ̀ sí inú wọn. Ẹ ká lọ. Wo bí sàkátà pàrọ̀ àgbàlagbà ṣetán. Ṣé ẹ rí tí n bá ní ibi tí mo bá yín sọ̀rọ̀ dénú léwu bẹ́ẹ̀ mo fi mọ kò ní kún yín létí. Ẹ sì ní láǹfààní láti rí àṣírí n tó ṣe kí gbogbo n tó bá yìí kó tó bá a. Ǹjẹ́ ẹ gbọ́? Ọ̀rọ̀ kanlẹ̀ kan baálé ó kanlẹ̀ ó kàn kodoro. Etí yín mélòó? Méjì bàbá. Ẹ tẹ̀lé mi ẹ tẹ̀lé.
wò ó fi lo ní kọ́kọ́rọ́ akitiyan lálágàdàgodo ẹ̀yin méjèèjì ń jọ́tẹ̀ bá ti ríra yín ìjọ náà ni òǹbodè ọ̀run sílẹ̀kùn tiẹ̀ ó yẹ làágàrà káwọ̀ kí ní ṣẹlẹ̀ ń bẹ̀ ń rí. ẹ tẹ́jú mọ́. ebi ń pa mí máa jẹ̀bẹ́ pẹ́ òbíṣẹ́ òkó pé. Awẹ́lé Awẹ́lé Elédùmarè yóò ṣe o bínú ṣe rí lòbí yan kí ló wá lọ mú àyè. mo lè já ewé díẹ̀ ni. òdòdó ní bẹ lọ́wọ́ rẹ̀ yìí. Àkànjí kọ́ yìí ni. Àkànjí náà ni. ọmọ bá so pa. yìí tí ì sọ kankan lẹ́nu ṣé nítorí pé mo ní wọn gbòdòdó tí ń bẹ lọ́wọ́ rẹ̀ lọ́sìn akómiláyà òkè báyìí ìkọ̀yẹ́ wá jẹ́ báyìí ọ̀rìn tọ́ tí ọ̀ lè kómiláyà jẹ́ kí n máa sùn tí ń bẹ nù mí ní tí mo fẹ́ sọ fún ọ ní pé sórí gbogbo àwọn ọmọ tí ń bẹ ńlẹ̀ yìí gbogbo wọn náà nífẹ̀ẹ́ mi bó ṣe mọ̀ pé bàbá mi ń dáko tọ́pọ̀ ṣùgbọ́n mi fi yìí ń ṣe. Awẹ́lé mi ì ní parọ́ fún ọmọ onífẹ̀ẹ́ rẹ̀ sọ́tẹ̀ ẹ̀rọ́sọ̀jò tètè ń bẹ láyà rẹ̀ yóò tọ́ ń. onífẹ̀ẹ́ ta ni orí pópò nínú ọ. aromọ̀là ni ọ ẹnu apẹ ló fẹ́ gbọ́. ó gborí bọ̀rọ̀ lónìí ṣé wọn sọ̀tọ̀ ìyá rẹ̀ fọ nílùú ni bàjẹ́ ni ìyá rẹ̀ ìwọ ni kọ́kọ́ ni ìyá rẹ̀ bíi mẹ́ta ni yín ó sì tún pa méjì nù yín. Àkànjí ta ni. ìyá ẹ̀yin náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Àkànjí. ẹ̀bọ yà yín ẹ̀bọ yà yín. ó tiẹ̀ ní nǹkan ọ̀bọ̀ náà nù. ẹ̀bọ yà yín orí bú òṣì tẹ́ ṣe títí tẹ́ fi pọ́mọ ìyá ìjìkẹ́ nù. ìwọ náà ló ń gbé ọ̀rọ̀ kọ́ngbẹ́kọ́ngbẹ́ fọmọ mi báwọn. ìtàn tọmọ yín fẹ́ gbọ́ mo ti sọ fún un. ṣùgbọ́n ìjọ́kíjọ́ tí ọmọ yín bá tún pàdé èmi Omidan Àwẹ̀lé tí ò pé méjì nílùú wa yìí ìyá yóò ṣe òfò ni. ẹnu rẹ̀ wàá sábọ̀ lẹ́sẹ̀ yóò wàá sábọ̀ lẹ́sẹ̀ pẹ̀rẹ̀gẹ̀dẹ̀ bá bẹ́ẹ̀ ṣe yani lọ́wọ́ àmọ́ tèmi ló kú o tún fi mí lé lójú mi ẹ̀rù ò sì bọ́. kò sí kankan lọ́dẹ ṣe fún mi ọ̀hán. orí ibú bẹ̀ ọ́ wàá sí. kò sórí ibú kan tí mo ní láti ṣe. níwọ̀ èmi ni mo bá yín sọ bẹ́ẹ̀. ọ̀dà náà. ọ̀dà náà. Àkànjí ọkọ mi. ìyá mi sẹ́yìn náà rí nǹkan báyìí. Àkànjí ṣé Àwẹ̀lé sọ̀rọ̀ lọ́rọ̀ pé sọ dákun ẹnu ayọ̀ gbogbo ẹ̀ fílẹ̀ sọgbọ́ mọ̀ ṣiṣẹ́ rẹ̀ dáadáa ọ̀gbọ́dún mọ̀ ṣiṣẹ́ rẹ̀ tọ́ni mi fẹ́ pẹ́ lóko lónìí sọgbọ́. Àwẹ̀lé ọmọ àjíǹ ẹnu rẹ̀ sábọ̀ lẹ́sẹ̀ o èmi Àkànkẹ́ ló sọ̀rọ̀ sí báyìí ló bú ọmọ mi lórí kéńdé wo àgbéjùlẹ̀ báyìí lọ́mọdé máa gbégi léra àṣẹ náà níná fi máa jó àṣì òrùn lòrùn sì fi ràn láti òní lo Àwẹ̀lé ọmọ àjíǹ gbogbo ọkùnrin ni kọ́ mọ gbé ọkọ́ mọ jù ọ́ lẹ̀ kọ́ ọ mọ̀rí bí kan gbé látàárọ̀ dọjọ́ alẹ́ rẹ̀ láti òní yìí lọ ládàradà ti bọ́ o gbogbo bí ọba dé bẹ̀rẹ̀ tì lọ̀rọ̀ rẹ̀ ọmọ jẹ́ wọ́n mọ̀ rí ọmọ mọ̀ sí kọ́ sí ọ̀nà bẹ́ẹ̀ ni èmi Àkànkẹ́ ni mo sọ fún ọ ìyá Àkànjí ni mo sọ fún ọ báyìí lónìí. ẹbí ló kú lóore kéde ó lé mi àjẹ́ èmi kọ́ ọmọ tèmi ọkọ tèmi sòpá. Àwẹ̀lé mo sì kìlọ̀ fún ọ. Bàbá ìṣàlù mi nítorí bàbá kí la fẹ́ ṣe bàbá kí la fẹ́ ṣe tèmi ti bá mi. ẹ wo bí kò sí ṣíṣe kò sáà ṣe bọ́lọ̀ yín ọ̀bá ní ẹ̀dú àbí òní nítumọ̀ ẹ ní dọ́dọ̀ mi sórí àtẹ̀ ń wò lára àgàn náà lójú poróbìnrin ìyá ǹgangan lẹ́wàá kan òun ni ó ṣàdúrà fún ọ tó o bá ti rí ọ̀rọ̀ rẹ ti fúyẹ́. Wo mọ yá àwọn ọmọ rẹ ní mo mọ. bàbá mi ẹ̀rọ lọ́wọ́ kò mọ mọ̀mọ́ yẹn kò mọ. ọmọ
tó o bá ti dé lálẹ́ yìí oorun tó o bá sùn tó o bá ti gorí ibùsùn rẹ má tún bọ́lẹ̀ mọ́ àfi tílẹ̀ bá mọ́ kó o tó bọ́lẹ̀ wo abẹ́ ìgbèrí rẹ wò nǹkan tó o bá bá ń bẹ̀ òní ó ṣàtọ́kùn fún ọ àròkò ní ọ̀jẹ̀ tó o bá ti nà sí ìyá òun gbogbo ohun tó o bá béèrè lọ́wọ́ rẹ̀ ni ó fún ọ. ọgbọ́n. ẹ ṣeun bàbá bàbá mi ẹ ṣeun. ẹ̀yin aláyé mo dúpẹ́ o ẹ̀yin alágara ọ̀run ẹ ṣeun ẹ ṣeun. ṣé yẹ yóò wá ní démọ́ ní báyìí àwọn ilé fọkàn rẹ balẹ̀ ṣùgbọ́n lọ́wọ́ lọ́nà àkọlẹ́yìn fún mi fún òní fẹ́ dé mo sì kìlọ̀ fún àwọn ilé wíléwílé ẹnu ẹ̀ ó ti pọ̀ jù. ó ti wá ṣẹlẹ̀ báyìí àti ṣe iná láwọn ṣe ọ̀nà ní ìlú fọkànbalẹ̀ náà mi ò rí lẹ́sùn tó lọ́rọ̀ rẹ̀ àti ṣe ilá ṣe wọ́kàn ẹ káàbọ̀ ní àwọn ẹ káàbọ̀. ó ẹ̀ lẹ́wọ̀ tí ò sí. kó má bàa sí náà ni. ẹ àṣeyín tọrùn wọ́n mi sí i ni. wẹ̀lé ta ló ràn ọ́ sí mi. bàbá Adífálà. akápò oògùn kí ló ní mo ṣe. ní àfún yín lẹ́rù yìí ni ìyá rẹ̀ wá. ẹ ó tù. àdìtú là á di hù àdìtú là á di yọ̀yà. tábàrà ayọ̀ lọ́jà ara lé ní ìtù yé gbà wá. ọjà kí n tù kọ́ ọ̀hún mú wa ọ̀kárì àdébọ̀lé wá àyàn máa fẹnu bí ọ̀ká lórí bí ìṣèbé ń fẹrùn kò burú ọ̀dà. yẹjọ lẹ́kọ̀ọ́ torí ọlọ́run jọ ẹjọ. ọ̀dẹ ní sùúrù. ó wá sojú mẹ́mẹ̀mẹ́ nísìn ó sojú mẹ́mẹ́ ṣẹnu gbẹ̀ẹ́ bí àṣẹ lè balẹ̀ lọ́jọ́ kìíní tẹnu rẹ bọ́ lẹ́sẹ̀ ń wọ́n sọ pé yóò pọ̀ la ẹnu rẹ o. bó o ní akápò mọ̀ dé o yóò ràn nǹkan bébébé ni Adífálà akápò oògùn ìyẹn èbùrẹ́ àwọn olùgbẹ́bẹ̀ ó kárẹ̀ ọ̀dà ń bọ̀. Tiyín náà mo fẹ́ bá wọnú ilé àní tiyín náà mo fẹ́ bá wọnú ilé ẹni ọ̀nà yín sí mi n gbọ́dọ̀ kúrò sọ̀rọ̀ mi ń bọ̀. ṣé kì í ṣe pé ìyá yìí ń tàn wá. yóò lè lọ ìyá ń bọ̀ wá ní sùúrù. ọ̀rọ̀ ìyá wa ẹ káàdì. Àkànjí ọmọ mi ó mọ̀ ṣe o àtọjọ́ tí wọ́wọ́ àwẹ̀lé ti bú ọmọ mi ní ló ti rìn lọ. tí ò padà wọnú ilé wa tí wọn ò sì rìnnà kú ṣùgbọ́n tí n bá wá dáríjì ọ́ ẹlẹ́dàá ìyá mi àti tèmi náà elédùà lókè ó lè jọ́ ọmọ mi Àkànjí padà wọlé wá. tó bá ti fún ó ti mọ tí mo tú ọlẹ lónìí gbogbo ọkọ tó bá ti rí báyìí tó bá fi hàn kò ní kọ́ ọ lẹ̀ mọ́ ó wà dára fún ọ mo tú ọlẹ. ẹ ṣe òyà wa ojú ò ní tẹ̀yìn náà. ẹ ṣe lọ ẹ ṣe àmọ́ táàbà ní ìtara wa jẹ kò ní àtẹnumọ́. sẹ́mi. àwọn tó a ti sọ lánàá tá a ti parí ètò tẹnumọ́. onímọ̀ látẹnumọ́ mọ̀ látẹnumọ́ bóòlù tí mo ń sọ̀rọ̀ yìí. ọmọ pé tọrọ bá ń dún èèyàn máa sọ bóòlù ìwọ gan ẹ sì ṣe ni wọn kọrọ mọdé tí a sọ. èso òwú òwú ní sàwé mẹ́nu kú. bàbá mọ òwúrò nǹkan kí là á jọ.
àbábọ̀ wò yẹ bò wù náà là á jọ ẹ bó kiri nù. owó tí mo bẹ̀ lọ́wọ́ yín kọ́ mo ti fẹ́ jáde nàkọ́rẹ́ mi. ebi ọ̀rọ̀ àlejò lọ́dọ̀ mi. àlejò kan ní ọ̀rọ̀ yín ni wọ́n. bá mi ká. ọ̀dà ńgbà bá ṣe tán ọ̀rẹ́ rẹ wọlé tiẹ̀ ló ń lọ bí ẹ ń lọ. àwọ̀ eléyìí. sáwọ̀ yìí kan náà. ẹ ká sọ̀ gáà. bóyá. Òkúnlẹ̀ kí wa. àmọ̀ ti di àtọ̀. mo ti yàtọ̀ bàbá àwọn òkè sàwọlé àtijọ́ mọ́ ti yàtọ̀. kí ló wà ní. wọ́n ti yàtọ̀ wọ́n ti dọmọ dáadáa ní ìsìn. ó yàtọ̀ lẹ́yìn ọkọ mẹ́fà lẹ́yìn ilé ọkọ mẹ́fà. ǹlẹ́ ọmọ. ó tó ní ẹnu kankan kágbàlagbà kọ́ mọ̀ mọ́ bí ó ti máa tọ̀ ọ̀rọ̀ ṣé bí ọ̀rọ̀ tó ọ̀sọ́sọ́ máa ń dá. bọ̀ máa sọ̀rọ̀ bí ẹ tí ò ní làákàyè. èmi ọmọ o bọ́ọ̀ bá ní làákàyè kọ ọ̀rọ̀ làákàyè gan kó tiẹ̀ wá tọ̀. sọ̀rọ̀ pé tí má díje mẹ́nu. èwo. tọ́hún sọ léṣe ni pé kọ̀kọ̀ mi dorí kodò. irú ọ̀rọ̀ tí ọmọ èké fi fàyẹ̀ lásán ya ọ̀rọ̀ kòrò lọ sọ. ọ̀rọ̀ kòrò náà. ntọ́ sọ jáde nù. èwo. ntọ́ sọ léṣe pé mi ò ní làákàyè wọ́n gan ò ní làákàyè. ṣé wọ́n wá ní làákàyè. ṣé ló wà ní làákàyè. lágbára rẹ bá tó kọ́ lẹ́dẹ̀ tọ́hún. ó ní làákàyè. orí rẹ ò pé. ọ̀rọ̀ ẹni tí pọ̀ kọ ẹ ti dojú dé lọ́tọ̀ ọ̀sọ̀rọ̀ tó dáa tó bá jẹ́ pọ́nmọ̀ yìí sọmọ ọmọ gidi ńkọ́ tó mọ owó tó mi sọ fọ́jú sí ọ tó forí sọ ògiri. èmi yóò rí gbàdúrù. ó béèrè sàránù wọn kà fún ń sọ̀rọ̀ sí débi pé láàrin ọ̀sẹ̀ kan yóò máa sọkọ ni. kẹ́ni kì í sọ máa lé ní ìyá rẹ̀ ń gbọ́ òdìlé ọkọ mẹ́wàá tó ilé ọkọ ẹni mẹ́wàá ní ẹ ṣe àkàmọ́lẹ̀ fún ní àkàmọ́lẹ̀ pé nìbà bẹ́ẹ̀ ni kọ́mọ sọ lóko torí ọ̀nà orí méjìlá ni kẹ́ni àbí sọ̀rọ̀ sẹ́mi sẹ́mi gbọ́dọ̀ àṣẹ sẹ́lẹ̀ kọ́ba. ọ̀rọ̀ burúkú ta ni ọmọ sọ̀mọ́ ló tún bẹ̀rẹ̀ ẹ̀gbọ́n ló kú òun ìwọ lọ fa fa ìyá rẹ̀ máa ń pààrọ̀ àwòkọ́ nígbà téèyàn pààrọ̀ aṣọ ni wọn kì í sọ máa lé wọn bá bá débi méjìlá kì í sọ máa lé. Sàlàkọ́ àti ọ̀rẹ́ wa gbogbo ọ̀rọ̀ náà kò jù bá ti sọ̀rọ̀ lọ ó sì gbọ́ gbóńtọ́ rẹ̀ mi náà sọ mo fẹ́ kí ọ̀pọ̀ wọ́wọ́ náà ó dìbò rẹ̀ ọ̀gbọ́ bí àwọn olùgbẹ́bẹ̀ yìí ọ̀fọ̀ wọnú báyìí ó rí gbogbo ọ̀rọ̀ tó rẹ̀ mi náà sọ látẹ̀ẹ̀kan ọ̀rọ̀ kó lè bá a dáa lọ kò sí nǹkan kan tá a fẹ́ gbà nù kájọ mọ́ bára ẹni jà. torí náà mọ́ pinnu ẹ pé ọmọ tẹ̀ náà kọ́ wá kúnlẹ̀. ẹ wo bàbá ẹ má pe ọmọ kankan wá o Sàlàkọ́ sọ fẹ́ gbàgbàkúgbà ni bàbá ẹ jẹ́ sọ fún yín lẹ́yìn ọkọ kẹfà kò lè gbà kankan kí ló fẹ́ gbà ní sùúrù kí ni Sàlàkọ́ sì ní sùúrù. ó lẹni ṣe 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 o. èmi lọ́rẹ́ ni àkọ́kọ́ bẹ́ẹ̀ bá mọ̀ ó lẹ ti gbọ́ òun. ọ̀rẹ́ ni. bẹ́ẹ̀ ni. ìyàwó rẹ ti mélòó tó nínú. kò tí ì gbìyànjú. ọjọ́ ó fẹ́ bí mi nínú tẹ́lẹ̀ bí ṣe ń sọ̀rọ̀ máa rí i pé kò ní làákàyè ọ̀rọ̀ sísọ náà kò ní làákàyè ọ̀rọ̀ tọkọtìyàwó fèmí lẹ̀ kìnnìkìnnì lẹ́yìn ní ọmọ sọ̀rọ̀ tó yẹ kó máa ṣe bá ń sọ̀rọ̀ ọwọ́ lanu gbọ́ lanu gbọ́ kúkú ni tiẹ̀ ti jẹ́ ṣé ọba kẹjẹ ni ó ní àbọ̀fẹ́ tó kàn sí jẹ́ sọ̀rọ̀ jàre sàgbọ́dọ̀ onú tí lóun rí o sí yàtọ̀ fún yín pé à ń bá ọ̀rẹ́ rẹ bẹ̀rẹ̀ gbèsè ayé rẹ ó sì dáa láì wájú wa bá a lọ wà sórí máa sọ̀rọ̀ fún yín. ìgbésí ayé rẹ ti dá tẹ́lẹ̀ bàbá ẹ bá bu bàbá mi o ẹ wo wàhálà bẹ́ẹ̀ bá bu bàbá mi lẹ́ẹ̀kan sí i kí ni mo fi yín bẹ́ẹ̀ bá bu bàbá mi lẹ́ẹ̀kan sí i wàhálà wọn wọ yín wọkúwọ. bẹ́ẹ̀ bá wulẹ̀ kẹsì. bẹ́ẹ̀ a ta ni wọ́n wọ yín. bẹ́ẹ̀ bá wulẹ̀ kẹsì. yọ bàbá bẹ́ẹ̀. bàbá lágídí ta ló fẹ́. irú rárá kí lè ní àti bí ọ̀gbìn kan ọ̀pọ̀ ọ̀rẹ́ ẹni tí ò yé wọ ni pé ó yẹ kó ọbẹ̀ ọ̀rẹ́ rẹ torí báwa náà ti ń ṣeun kó lè bá a dáa ní tá a bá fi ọ́ bàjẹ́ ó ní bá a ti ṣe. èmi kìí jẹ́ pé mo wà ń bò ná mo kàn ṣàlàyé ọ̀rọ̀ fún mi. kó tiẹ̀ wo ti tó bá jẹ́ pé ẹ̀ka máa bẹ lọ́dọ̀ rẹ̀ yóò lè máa ṣe òun náà lè máa rìn búwọ̀ náà ti. ọkọ onímọ̀ sọ mo fi ń ṣàkàwé ọ̀rọ̀ fún ọ. ibi tí a bá sọ tó bá gbọ́ bí bá sì gbọ́ mi ọ̀gbọ́ nù. ọkàn náà gọ̀ọ̀gọ̀ ṣé ìdájọ́ sọnù. ẹ má bínú tó ti bọ̀. ọmọ ǹdà kọ́ wá kúnlẹ̀ ọjọ́ pé. ó bàbá. pé ọ̀rẹ́ rẹ àwẹ̀ lẹ́kọ̀ọ́ náà mọ̀ bọ̀. àkúnlẹ̀ sí ìfọ̀kọ̀ rẹ. ẹ sọmọra yín dáadáa ẹ mara yín.
ó ti dá ẹ mọ́kàn bá bojú àyà náà. alárinà yẹ̀bá. ó yẹ̀bá náà ní.